ẹ kújọ́ mẹ́ta. mo ní nǹkan rẹ ni kó máa fi lọ yín níbẹ̀rẹ̀ ọdún tuntun yìí kó máa fi kan burúkú lọ yín mọ́. Kọfí ní ó wà addicted to mi ní ọmọ nǹkan tí mo ṣe fún ni. Nǹkan tí mo bá àwọn èèyàn ṣe ń fi lọ bí nìyẹn. bọ̀dá láti ẹ̀gbọ́n kan tó sọ fún yín ẹ̀gbọ́n kan tó sọ fún bá ẹni wípé tóun bá bá báwo ló ṣe sọ ní sàǹdì tó wá rò pé òun ṣe Ta ni eléyìí? Àṣà ni ẹ mute. ẹ ti mọ̀ pé ẹ ti mọ̀ kan tí kan fi nídìí náà Kí ló need? kó tó lè sọ bẹ́ẹ̀ pé wọ́n máa rò pé òun fẹ́ Latisne nígbà tó sọ pé Andy ò gbọ́dọ̀ wá sórí láìpẹ́ yín. Ó fẹ́ ṣe second wife. Èmi tí mo sọ̀rọ̀ sí ṣé èmi tí mo sọ̀rọ̀ ṣé dẹ̀ sọ pé rárá ṣé mi mọ nǹkan tí mo sọ ní alẹ́ yẹn lọ́kùnrin. àbọ̀dún ti ti láwọ̀ àpèmọ́ra ni wàá pètè níbi iṣẹ́ ẹ̀. Ó fẹ́ ṣe second wife. No second wife kọ́. Second wife níbo mo. Báwo ni fẹ́ gbé tán kọfí Ó mọ̀ pé lórí ẹbí sí gbọ̀nlẹ̀ lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy ó dẹ̀ mọ̀ pé ó máa mọ jẹ́ ṣe àtẹ̀kọ́lẹ̀ ní gbọ̀ngbọ̀ngbọ̀n. Ǹjẹ́ ò ló ti rẹ́ẹ̀dì fún ọ lè ṣe ẹgbẹ́ yìí? Bọ́lá Láti. Ṣé lóko ńlá? Kí lẹ wí? Ṣé ní oko ńlá? Kí ni mo fẹ́ fi ṣe? They have a big farm. Ṣé ní kọfí láìkókó ńlá ni? Ẹjọ́ máa ṣàní ẹ̀mí ọ̀dọ́ yìí yẹn ń pariwo ẹjọ́. Kọfí ó láìkí oko ńlá. Báwo lẹ ṣe mọ̀ ṣe ẹjọ́ rí? Àjọ wa ń Jámánì ni, ó láìkí ẹni tó bá sín gbọ̀lẹ̀. ẹ ti lọ fẹ́ orin kan náà rí ni. Ó láìkí ẹni tó bá sín gbọ̀lẹ̀ ni. Ó láìkí ẹni tó bá ti fẹ́. Tó lóko ńlá dáadáa. ti ẹ̀rí bọ̀bọ̀ tó lọ gbé tó lọ gbọ̀n àtàwọn ó yẹ kí ẹ mọ̀ pé mi tí mo rí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí Ọlọ́run ò lè fi yẹ oko jẹ mí. ẹ̀rí bọ̀bọ̀ tó gbé wọn àtàwọn ọmọ ìlọjẹ lọ́ọ̀ṣì lọ́jọ́ yẹn ní pé bọ̀bọ̀ tó post yẹn tó sọ pé me and my family ọmọ àlè. Ọkọ ọlọ́kọ ló ní mi àyíjọ́ ọ̀lẹ́ tí wàá rẹ̀ nìyẹn mọ́ láti gbà yẹn ṣé tó wá yẹ pé fámìlì ẹ̀ ní ṣé kò yẹ kán tó ti gbéra wọn jáde lẹ́lẹ́kejì ó rọ opportunity jọ yẹn ó yà fi ṣe costume ó fi bàbá oníbàbà ṣe costume bàbá oníbàbà ló fi ṣe costume náà iṣẹ́ padà rọ́kùnrin yẹn mọ́ lórí ẹ̀. ẹ̀rí bọ̀bọ̀ yẹn sì gbọ́lẹ̀ lóòótọ́ wọn ò ní parọ́ mọ́ kan fí bọ̀bọ̀ yẹn sì gbọ́lẹ̀. Ìwọ náà rí tàbí ó ní fọ́tò ẹ̀ kó tẹ̀lé ẹ̀ sí mi èmi ò rí ṣá. Hello Amina Bonju jẹun nǹkan tí vabo ni ta ló bú mi ná wọ́n ní vengeance bú mi olórí burúkú ni vengeance mi ò ráyè vengeance èmi mo gbéṣẹ́ lé wọn lọ́wọ́ èmi tí mo gbéṣẹ́. Wọ́n ajá kọfí ni àwọn ajẹ́ dá chelsea miss dá gẹ̀ tó máa ń datọ́ lẹ́nu yẹn. Èmi mo gbéṣẹ́ lé gbogbo wọn lọ́wọ́ kán máa ṣe lọ kò tiẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà lórí TikTok. Wọ́n pè wọ́n ti mọ àwọn nǹkan tó wà ńlẹ̀ wọ́n dẹ̀ ti sọ fún wọn pé kìíní ẹ̀ tó pín but ìjọ tó fẹ́ lọ ṣe meeting àwọn ìyá Mohbad lọ lẹ́yìn wọn pé bàbá. Kofi o ní mo sọ pé specimen ó ní mo ń pe specimen báwo ló yẹ kí n pè specimenti ìwọ nínú àwọn tó wà lórí platform ẹ sọ pé kí ìyá Ìbàdàn ìyá Ọ̀yọ́ sọ pé kó pe nǹkan tí mo pè yẹn tó bá rí pé kí lorúkọ ẹ bá ń dákọ àwọn tó máa wà lórí panelist ẹ ìyá Ọ̀yọ́ kó pe specimen kó wò bóyá ó lè pè èmi sì try ìwọ̀nba àbọ̀wé tí mo kà mo sì fi ń perform olórí burúkú ara títí tiẹ̀ tó o kàwé ṣebí ìwé tó o kà ni wọ́n fi ń ṣe fracas ṣe ìwé tó o kà ṣé o fi ń jẹun ni kò fún ẹ lóúnjẹ kò fìdí ẹ ìwé tó o kà ò fìdí ẹ iṣẹ́ ọwọ́ tèmi kọ́ ó fìdí mi torí olórí burúkú ni gbogbo yín ìwọ wá fẹ́ correct mi ṣé mo sọ fẹ́ pé mo gbóyìnbó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mi ò gbóyìnbó but I'm trying mi ò gbóyìnbó but I'm trying ó ti yẹ I'm trying òyìnbó is not my language olórí burúkú ara ti yín tẹ́ gbóyìnbó òyìnbó náà kọ́ lẹ fi ń ṣe òṣì lórí ìwé tẹ́ ẹ̀ka tẹ́ ẹ̀ fi jẹun ìwé tẹ́ ẹ̀ka tí ò wúlò fún yín ìwé tẹ́ ẹ̀ka tó yẹ pé blogger ló fi gbogbo ìwé mẹ́wàá tó kà blogger ló fi ń ṣe gbogbo ìwé mẹ́wàá tó kà blogger ló fi ń ṣe òun ni qualification ẹ kò drag àwọn èèyàn òun ló fi ń ṣe kò báyé èèyàn jẹ́ òun ló ti fi ń ṣe ìwọ aláyé bàjẹ́ aláyé polúkúrúmuṣu yìí ìwọ ló ń sọ pé èmi ò mọ nǹkan kan pa justice for Mohbad kí mo fẹ́ mọ̀ kí ló kù tí mo fẹ́ mọ̀ ń bẹ̀ sọ nǹkan tó kù tí mo fẹ́ mọ̀ ń bẹ̀ mi ò mọ̀ ń pa ẹ̀ láti ọjọ́ tí mo ti ń ṣe
mi ò mọ̀ ń pa ẹ̀ ó ti lé lọ́dún going to 3 years tá a ti wà lẹ́nu ẹ̀ mi ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀ ẹ wá gbowó lórí platform yìí mi ò mọ̀ ń pa ẹ̀ àwọn fáǹsì mi dáwó fún yín wọ́n enrich bàbá yín wọ́n enrich olórúkú bàbá yẹn ní kẹ́mi máa lọ kí máa lọ ń bo ṣáà ti parí justice lẹ́ṣẹ̀ ní kí máa lọ ní olè yín olórí burúkú aláyé bàjẹ́ ẹ̀yà aláyé polúkúrú muṣu yìí ṣáà ti parí justice ní DNA test hold on the 3rd ló máa judge on the 3rd of February ló máa judge ó ti yé yín sí on the 3rd ló máa judge ṣe lẹ́ẹ̀mọ̀ kan ni ẹ̀yin aláyé bàjẹ́ kí lẹ́yìn sọ́ńbì báyìí. Mo ní volume ẹ̀ wà. Volume da. Ìrì volume. Volume ẹ̀ da. Ní máa rí volume. wọ́n pè wọ́n ti mọ àwọn nǹkan tó wà ńlẹ̀ wọ́n dẹ̀ ti sọ fún wọn pé kìíní ẹ̀ tó pín. Owó ni kókó. But ìjọ tó fẹ́ lọ ṣe meeting àwọn ìyá Mohbad lọ lẹ́yìn wọn pé bàbá ibi tí everything ti change nìyẹn bàbá cooperate pẹ̀lú wọn láti lẹ̀ wá but ìgbà tí wọ́n fẹ́ lọ ṣe meeting wọ́n yọ bàbá ńlẹ̀ wọ́n lọ lẹ́yìn if you remember tó díké lọ sórí Daddy Freeze ó bẹ̀rẹ̀ sí ní abuse bàbá ó ń ṣe ìpè ó ń ṣe gbogbo ẹ̀ pé bàbá ẹ̀ we told him not to talk we told him not to say that he saw blood you understand even bàbá nígbà tó ń lọ sí police station bàbá ò sọ pé wọ́n rí blood even wọ́n béèrè ní court nígbà tí bàbá sọ ní court ní corona court pé àwọn rí blood Duvet soak with blood or something wọ́n béèrè pé did you say that to the police bàbá ní no. If you look at this thing bàbá wà justice láti bẹ̀rẹ̀ but there's wọ́n ti mọ nǹkan tó wà ń díẹ̀ but torí pé wọ́n fi wọ́n ṣe head of the planning làwọn náà ṣe wò pé àwọn people fẹ́ sọ mí sí kinní ni so ìgbà tí public debt wá dìde fún wọn wọ́n wá ṣe bẹ́ẹ̀ pé àwọn owó dẹ̀ ń wọlé everything wọ́n náà wọ́n á lè change kinní yẹn mọ́ bàbá ti wá wà on the line pé àwọn wá justice let me keep continuing òun la ṣe rí pé nǹkan tó ń sọ ní public ọ̀tọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ on the ground ọ̀tọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ on the ground ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ bàbá ò lè sọ fún public pé ọ̀tọ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ ó dàbí ẹni tó ti wọnú kinní tán ni wọn ò lè reverse back and that is what you are still saying that someone showed it to you that wọ́n ti plan pé wọ́n máa sin kinní from last year or something 2 years ago. But problem tó wà ń bẹ́ẹ̀ ni pé bàbá ò lè wá jáde sọ sísítà so bàbá wà justice ẹ má jẹ́ ká tanra wa nǹkan tó lè mú ká rí justice ni pé àti bàbá àti gbogbo wọn o competition gbogbo wọn nǹkan tó lè jẹ́ ká rí justice ni nǹkan tó èmi fẹ́ sọ ni. Túnjí I think ẹgbọ́ tí n bá ní justice ti tán bóyá èmi ponú ẹgbọ́ ṣé justice ṣì wà ní ṣé justice ṣì wà. justice ti tán ká má parẹ́ fúnra wa justice ti tán. ẹ ní sórí burúkú ṣé ẹjọ́ náà tí n bá ní justice tó ti tán ṣé ìsọkúsọ ni mo sọ pé justice ti tán. ìsọkúsọ justice ti tán then what they are doing gbogbo wọn mọ̀ kọ́ tó ń ṣe. Toxicology, autopsy, number 1. Property, toxicology, autopsy, findings and DNA. DNA, òkò DNA ní package tó kù sí ten dúró dé. DNA. Ṣé DNA wà nù justice nítorí ọpọlọ Kọfí ti lọ? Orí Kọfí ti dàrú. Orí ẹ̀ ti dàrú. Ṣé DNA test ó ní ṣe pẹ̀lú justice táwọn?
ṣé DNA test la bá débi tá a dé ni kí ló tún kù ẹ sọ fún mi kí ni lọ́ọ̀yà yín àwọn lọ́ọ̀yà wo ló wà lẹ́nu iṣẹ́ àwọn lọ́ọ̀yà wo ló wà lẹ́nu iṣẹ́ torí ẹni justice ò tí tàn kí ló tún kù kẹ́ máa fúlù àwọn èèyàn láti fa gbowó fún bàbá Mohbad ṣé bàbá Mohbad fúnra rẹ̀ ò ti bà justice jẹ́ ni ẹni kémi yé pé mò ń drag bàbá Mohbad everyday orí bàbá Mohbad dàrú níjọ́ tí bàbá Mohbad ti ń kọrin fẹ́mi tó ti ń drag èmi ń bo lẹ́yìn wà níjọ́ tó lórí burúkú ara yìí ti ń drag mi drag ìyàwó mi drag ọmọ níbo ni bàbá Mohbad wà ayé bàbá Mohbad máa bàjẹ́ ni ayé bàbá Mohbad máa polúkúrú muṣu ni kémi dákẹ́ kémi má drag bàbá Mohbad eégún tó kọ́kọ́ jó ìwọ̀n ló máa kọ́kọ́ lò who laugh last laugh best èmi mo wà ń bẹ̀ lọ́wọ́ tí mo wà yìí èyí olórí burúkú ṣé justice ò tí ì tọ́ ni ẹ tún wá bẹ́ẹ̀ fẹ́ fúlù àwọn èèyàn kẹ́ ẹ gbowó lọ́wọ́ wọn kẹ́ ẹ sá lọ ẹ fẹ́ gbowó àgbàgbẹ́ yìí owó tẹ́ fẹ́ gbà yẹn ẹ̀ ní rí gbà ẹ fẹ́ gba last card yín àbí kẹ́ ẹ gbowó lọ́wọ́ àwọn èèyàn ẹ ó yá kọfí tó bá ní kí justice ò tí ì tọ́ kí lọ bẹ́ẹ̀tì lórí justice ìjọ wo ni corona inquest ìjọ òṣẹ́ ti gbẹ́jọ́ lọ kóòtù ni ṣé wọ́n ti gbẹ́jọ́ yín ní kóòtù ṣé wọ́n ti charge àwọn tó wà nulẹ̀ àwọn 20 something tó wà nulẹ̀ ṣé wọ́n ti charge wọn ta ló ti arrest torí ẹni justice ò ti tàn kò ìtọ́ ó ṣẹ́kù ni justice ò ti tàn ń gbọ́ ló tún kù tẹ́ ti touch bàbá yín gan fúnra rẹ̀ ọ̀rọ̀ tèmi bá sọ lẹ máa capitalize lé lórí ọ̀rọ̀ tí bàbá yín jọjọ́ tí bàbá yín sọ pé justice ti tán ẹ gbọ́ lẹ́nu bàbá yín ṣé ẹ gbọ́ lẹ́nu bàbá yín tí bàbá yín sọ pé justice ti tán àbẹ́ ẹ gbọ́ ẹ mọ tó ṣẹlẹ̀ lórí àwọn list tó wà nílẹ̀ tí mo ní mo fẹ́ kà mi ní lè ka list yẹn mọ́ nìkan ń gbà mo dórí àwọn next step tí mo dé ó sọ sí mi lẹ́nu ó fowó buyọ̀ sí fúnra ara wọn náà máa kà ìtókù fúnra wọn ní nǹkan ló máa gbé nǹkan wọn jáde fúnra ara wọn bẹ́ẹ̀ tèmi ò ní kà mọ́ èyí tí mo kà yẹn náà tó àbí òye yín fúnra ara wọn náà máa kà àwọn list tó kù fúnra ara wọn náà máa jáde èmi kọ́ ni máa kà yòókù because nígbà mo dórí list yòókù báyìí ó sọ sí mi lẹ́nu ó buyọ̀ sí mi ò lè kà á kò ṣeé pè síta. àgbọ̀yé olórí ẹbí kó wà ní pé ẹni bá sọ̀kù sọ́jà ni. mi ò lè ka mọ́ mo kà á dórí ìgbì kí ló ń pa yín lẹ́rìn lagaslabo. ọ̀rọ̀ àti ẹ̀ má bínú ṣe rí lórí ọ̀rọ̀ DNA tẹ́ ń sọ ẹ̀ gan bẹ́ẹ̀ láti kí Wùmí tó jáde kó tó lè mọ sọ yìí pé ní no DNA no burial ẹ mọ̀ yìí pé ọwọ́ Wùmí ti tẹ̀kú dání the only thing tí àwọn tó láwọn ń wá justice tán lè ṣe tó wáyé pé lóòótọ́ no bá ní di justice tán dẹ̀ lè fi ṣọ́ọ̀tì àwọn pípù yẹn tán lè fi ṣọ́ọ̀tì wọn up ni pé ẹni tó ní rìsọ́ọ̀tì DNA ti wà lọ́wọ́ òun ní rìsọ́ọ̀tì lọ́wọ́ kó jáde síta kó dẹ̀ ká at the end of the day tán bá padà wá gbé rìsọ́ọ̀tì yẹn jáde ní on 3 February 3 yẹn tán bá padà wá rí dẹ̀ tó bá wá jẹ́ the same thing ayé wa dìde pé àjẹ́ yìí pé ni wọ́n ti ṣe gbogbo tó ń ṣe yìí irọ́ ló wà ń bẹ̀ bọ̀ láìṣe yẹn ẹ̀yin tẹ́lẹ̀ ní resort tẹ́ẹ̀dẹ̀ gbé jáde tó bá fi di on 3 yẹn tí wọ́n ka resort DNA public tó wá lọ favour kò sí ọ̀kan tó fẹ́ ṣe sí mọ́ kò sí tíjọba Joseph Aloba àbáwọn supporter ẹ̀ tó fẹ́ ṣe sí mọ́ ṣé mọ̀ wípé ká ní láti mọ̀ wípé àwọn kan wà ní gúrùpù kan tí wọ́n ti pa kí náà ti ń pè kí náà ti ń pè èyí tó ń ṣe ní Kòròdú yìí tí wọ́n ti pa tí wọ́n sá rárá kóòtù Kòròdú yìí tẹ́ ń jẹ́
corona inquest. Corona inquest tí kí náà ti ń pè very dark man tó gbé jáde tó ní pé ní àṣẹ wọn ti pa wọn ti kún kálí láti bẹ̀rẹ̀ làwọn èèyàn ti mọ̀ yí pé wọ́n ti pa wọn ti kún làṣírí gúrùpù yẹn ti jáde ni tán padà wá ṣe pé ní at the end of the day tí wọ́n sọnù gúrùpù yẹn náà padà finalize ní corona ẹ máa rí i pé ní wọn ò ní rọ́nà gbà lọ àwọn ayé máa takò wọn. Bọ̀ǹgbà tí corona ọgọ́ tó ti finalize ẹ̀ tán before káṣírí tó tú jáde pé àwọn ti pa wọn ti kún láti ilẹ̀ o ṣe àrí ká bá wọn fà wọn kan wọ́n win now. So the only thing táwọn fi lè ṣọ́ọ̀tì wọn up táṣírí wọn fi lè tú yí pé ní irọ́ ni wọ́n gbé jáde ní pé ní rìsọ́ọ̀tì tẹ́lẹ̀ ní lọ́wọ́ yẹn ẹ tètè wá ká jáde síta. Láì ṣe bẹ́ẹ̀ ẹ gbàgbé gbogbo property tí Joseph Aloba ń jà sí yẹn tó ń fi justice bojú bí ìpòbóyá justice ó máa tán fún un ẹ má jà tanra wa. That's just the truth. Sorry, Debbie, mo fẹ́ bi ẹ́ question kan. Ń gbọ́ ṣé justice ti tán àbó ṣì wà? Tẹ́mi lẹ́ bá sọ̀rọ̀ sà. Wọ ni. Justice ti tán, kò sí justice mọ́. Mo ní justice kò sí. Kọ́kí tó ń gbọ́ ó lè ẹ fẹ́ wá bẹ́ẹ̀ ẹ fẹ́ gba owó fún bàbá Mohbad ni. No more justice èmi ní kọ́kọ́ mo sọ bẹ́ẹ̀. Àwọn public gan mọ̀ pé kò sí justice mọ́. Ti mú gbogbo ẹ̀ ti ṣẹ́ rábaràba. Ẹ jọ Yèyé Nikki ìwọ náà jẹnu sí báyìí ṣé justice ṣì wà àbí justice ti tán. Ó ti tán o irọ́ lókùn tí wọ́n ń pa jẹun justice ti pọ́n tipẹ́tipẹ́. Ìfẹ́ wa ló jẹ́ ká mọ̀ pé justice ti tán torí oníṣẹ́ wọn ò kú fún wa ní oníṣẹ́ yẹn ò kú lé wa ní. Bẹ́ẹ̀ni oríka sọ díẹ̀ nú ẹ̀ ká dákẹ́ ó tún ṣorin ẹ̀. Kọfí òponú òun mo tún sọ ìkẹ́ lọ kú tẹ́ bá fẹ́ kú èmi máa gbéṣẹ́ lé yín lọ́wọ́ ẹ gbọ́dọ̀ máa ṣe show èmi láì bẹ́ ṣe ń ṣe show fún mi ẹ gbọ́dọ̀ máa ṣe show ẹ máa ṣe show Ọlọ́run ti gbéṣẹ́ lé yín lọ́wọ́ show tẹ́ máa ṣe kúlẹ̀ ti ra wọlé yẹn justice ti tán. I said it and I will repeat it again. Justice is over. Tẹ́ bá fẹ́ gbowó lẹ fẹ́ gbowó ẹ sọ pé fẹ́ gbowó. Justice is over. Nikki. So tẹ́ bá fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn lẹ máa sọ pé fẹ́ gbowó. Justice ti tán. No more justice. Justice ti tán ó ti lọ. Tẹ́ bá fẹ́ kú lẹ máa kú. Ó lè ní ó lè. Ẹ fẹ́ gbowó fún bàbá Mohbad online lẹ sì ṣe ń tàn àwọn èèyàn wípé justice ṣì wà. Justice ti tán. I said it. Say by Láti Àtàndá. Ọmọ akọ̀ráyè orí yín ti burú. Justice ó ti tán. Justice is over. Latisne. Yes. Ẹ káàárọ̀ mo kí gbogbo lẹ káàárọ̀ ẹ káàsán. Ṣé ẹni tó bá ń sọ pé justice ò tí tán ẹ jẹ́ ká mú báyìí. Let's take it from here, from this perspective and from this view. Now, the two major players in justice, they are the striker, striker on their team said it. Bukky Jesse said it that justice is finished. Ó ní ẹbí ó tọ́ ló dẹ̀ sọ ó ní ẹbí bàbá Mohbad wọ́n deceive public wọ́n gbowó lọ́wọ́ public kí lẹ fẹ́ tójú bẹ́ẹ̀ yẹn lọ. Why are you people not saying anything about that? You know, bàbá Mohbad himself tẹ́ máa sọ òun lọ́mọ ẹ̀kú which is what you guys were using to deceive and to manipulate the entire public. Nígbà yẹn tẹ́nibọ̀ bá fẹ́ try àti call bàbá Mohbad out òun lọ́mọ ẹ̀kú that was the joker tí ẹ fi ń deceive everybody at that time. So
So if Baba Mohbad himself, Joseph Aloba, can say that justice is over. Anyway, in the first place, he was not seeking for justice, and everybody knows that. And I want to quickly address something for some people that are not intellectuals. The thing is, I'm not a fan of Yomi Fabi. It's not as if I'm supporting Yomi Fabi or anything. But what I want to tell you, when Yomi Fabi said Baba need to be investigated, and you people I heard them saying, I've seen on YouTube that, how can he say that? And how can Baba work with him when he's saying he should be investigated? See, when they say somebody should be investigated, anybody that is connected to any crime or that is around that crime, when the crime occur, is a suspect and can be investigated. That does not mean that the person is guilty. But people are so dumb. There's a lot of very dumb people. I have to use this. I have no other word to use. A lot of people are so dumb that I don't know what they have with Baba Mohbad, that they are defending him so blindly. I mean, it's too obvious that you guys are defending this guy blindly without any cause. If they say someone should be investigated, does that mean that the person has been found guilty? Or does that mean that you are saying that the person is guilty? No. You guys should go and sit down and listen when somebody is talking. That Baba Mohbad should be investigated, and so fucking what? Yes, it should be investigated. Everybody in that house should be investigated. He was in that house. He was there. He saw blood. He saw everything. So what is the problem? Yes. Ìgbà tí wọ́n ní justice ò tí tán, but wọ́n wá justice, wọ́n fẹ́ kàn fọwọ́ kan Baba Mohbad. Nǹkan tí mò ń sọ gangan nìyẹn. And when they say Baba Mohbad is also a suspect, they will go crazy. They will all go crazy and start. It's Baba that spoiled that justice. If not, and they'll start going crazy. I mean, are you guys this dumb? Now they say someone should be investigated. Does that mean what has Yomi Fabi said wrong by saying that? I'm not a fan of him. I mean, I like what he's doing, but I mean, I'm not defending him. I'm just telling you guys the obvious and the facts. Let's talk like people that are like intellectuals, not like dumbs. Please, guys, stop all this dance of shame that you guys are doing on the internet. I mean, you guys should stop this bullshit. Stop this bullshit that you guys are doing on the internet. Somebody was there first and he saw issues, he saw things, he couldn't do things right. They say he made a mistake. Fine, people make mistake, and they said the person has to be investigated, and you are going crazy about it. But they don't want justice. And what is wrong with you guys? Think about Shele Ninule. Even the person think about son. Even when it took son, the police will still talk to the person. They'll still ask the person question. Anything concern. So what are you guys? What if? Oh my God! I don't want to start. You guys should not bring this thing out of me this morning. You guys are just bunch of piece of shit. Please, let's stop disgracing ourselves on the internet like this. I mean, Baba Mohbad himself has said justice to turn. As Bukeje says, die hard of Baba Mohbad's fan, die hard. For her to say and turn around and say this justice is over, and this man, she said it, and she's correct. It's a fact. That Baba Mohbad deceived the public to take money from them. What more do you guys want? Why are you guys hiding behind one finger? That's what you guys are doing. And you are dancing a dance of shame in the public place. My advice for you guys,
I mean, if you guys, posterity will say a lot about so many of us, so many people on this internet. And unfortunately for Nigerians are very quick to forgive and let things go. When the whole thing come to the open, you guys are going to come and say, I'm sorry, and this. When you know on your inside that you are deceiving the public, you know that you are backing this man for no reason, for no just cause. Come on. You guys, all of you, every one of you have kids. What examples, what examples are you showing to your kids? Come on. We are bringing up kids. Let's try to bring up kids in the right way. And kids most time learn from our actions, from what we do. You guys might not see this. When you start seeing your kids are turning out to be what you don't expect, this is what happened. Because they are watching you. When you are doing that show, they are listening to you. And a lot of you don't even have a confined space like Latisne. And your kids are hearing all these things. That they are listening to you when you are making a ridicule of yourself. Hey Joe, if not for anything, but for the sake of the children that everybody is bringing up, let's stop this bullshit. Go and think when you guys are by yourself. I know you will not, because I'm trying, guys. I've been thinking, what is it between these people and Baba Mohbad? I can't figure it out. I'm not a fan of Bukky Jesse. She has the decency to turn around. You guys have no decency. You have no principle to turn around. What is it that you are defending about this man? The man in Abuja said it in the open. I mean, then what's more? I forgot this man, the Embelembe man, said it in the open. And you guys are, I mean, Latisne, people you on fait bailler jẹ́ o. Ẹ̀yin ní kẹ́ gbà mí lẹ́yìn tí bàbá Mohbad fúnra rẹ̀ sọ pé justice ti tán. Ẹ wá gbọ́ lẹ́nu mi, ẹ wá mímí sọ́wọ́ wípé mi sọ pé justice ti tán. Bàbá Mohbad tó sọ bẹ́ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀, Bukky Jesse sọ bẹ́ẹ̀. Ẹ ṣe mú Bukky Jesse, ẹ tó ṣe show fún Bukky Jesse. Wọ́n tó bẹ́ẹ̀, kò sí tó bẹ́ẹ̀ nu wọn. I dare all of them. Èmi lẹ wá fi pa pé mo ní pé justice ti tán. Ṣé justice ṣì kù ni? Ẹ kẹ́rọ̀ bàálà tí o. So, I mean, DNA wo náà tún wá? Ṣé DNA tí wọ́n ti ṣe lábẹ́lẹ̀? Tó ti mọ result already. Madam, kí la tún wá Baba Mohbad ó lè ní Baba Mohbad ó lè. You start going after people. You start doing show for people. I mean, what is all this? Ẹ jẹ́ kẹ́ni sọ̀tàn jàre. Ẹ jẹ́ kó sọ̀tàn. I moved my mind. In fact, ó yẹ sọ̀rọ̀ ẹ sáré sọ̀rọ̀ tẹ́fẹ́ sọ. Ẹ on mute. Ibi Jọkẹ́. Ṣé ẹ tún gbọ́ mi mọ́ ni? Àmì ìmọ̀ pé mo ti mú tara mi. Baba Mohbad nítorí pé kò ṣe olóòótọ́ èèyàn. It's so sad pé justice Baba Mohbad ó kò dé káwọn èèyàn waste their time, their energy, their money, the stress for good 2 years. Oh, Baba Mohbad kò kí ń ṣe abiyamọ abiyapa. Even I can say pé Baba Mohbad ló gan ló pa ọmọ ẹ̀. Ó ló pa ọmọ ẹ̀ because tí ìbá ṣe bẹ́ẹ̀ ni people were ready to help you. People were already fighting for you, but you are support one.
You are not doing what people who are fighting for you. You are not supporting them. All you care about is for you to make money. You are a useless father, Papa Mohbad. Thank you. Gidi. It's so sad, brother. Thank you for all your efforts. No more justice for Mohbad. It's gone. Sir. And Latisne, very quickly, I have an advice for Baba Mohbad. I know a lot of people, even a lot of pastors that are big in Nigeria, we've all seen that a lot of pastors don't even know God. They are not serving God. And the blaspheme from Baba Mohbad, the way he blasphemed God and he lie about God is becoming very alarming. I have an advice for him. You need to stop that. I know you guys don't have regard for God. And the annoying thing, I am irritated. I am irritated when I hear you saying you were in your loan that God's alone best or lano alone. Come on. Stop all this. I'm not fighting for God, but I'm just advising you. The greatest sin is blasphemy. The greatest sin that God detests so much is blasphemy. And what you are doing, you are blaspheming. Stop making a ridicule of the Almighty God. You know inside of you that you are not serving God. You are a blatant liar. You are lying to people. You go behind. You have a double life. You have a two-face. You're a two-faced man. You have a double life. The life on the internet is different from the life you live behind the scene. And I don't have any problem with that. I don't give an F about that. You can do whatever you like, but don't drag, because people are looking at you. See, people are watching, and you are lying so much about you are not a man of God, and you know that. It's a statement of fact. And everybody knows that. Your attitude, your action, do you guys know the meaning of to even say you are a Christian? I with everything happening, I feel very uncomfortable going to church. I try to listen to, just because we are trying to bring up children. You guys are making Christianity, you are dragging it in the mud. You are dragging the name of God in the mud. Because, Jesus Christ. You can live your life without coming and saying you're God or Baba Mohbad, me and you know that God doesn't speak to you. God doesn't speak to you. Your life, the meaning of Christianity is Christ's life. Does your life signify what Christ is? No. Oh, no. And so many other big pastors, especially in Nigeria. So I'm just advising you. You can come out and tell lie and say anything and lie so much and speak with the two sides of your mouth. That's okay. Nobody cares. But stop to put God into and dragging God into the mud. It's just an advice. You can come for me, you can do whatever you want, but I'm just advising you. Stop it. How do you feel? How do you even sleep? I don't know how you sleep. How do you sleep at night? Thank you, Latisne. Thank you, everybody. Thank you. Bad catch.
pet cage. Amina, justice tó ti tán láti jọjọ́ o. ó ti tán Mr. Barala tí justice ti tán tán máa wò dáadáa bàbá Mohbad gangan ló pa ọmọ ẹ̀ tí ò bá jẹ́ òun ló pa tó ń dà òun náà ló kọ́kọ́ pariwo síta òun náà ló kọ́kọ́ ṣe gbogbo ẹ̀ òun náà ló tún kọ́fà gbogbo nọ́ńsẹ̀sì ẹ̀ gbogbo àwọn tó kàn ń tẹ̀lé tí wọ́n wọ pé ìkọ́fọ̀ bàbá Mohbad àkọ́fà gbogbo wọn ajá ẹ̀ ni wọ́n dẹ̀ lè fool everybody in this world because gbogbo àwọn èèyàn wọn ní mental health nítorí ìwọ nìkan ṣoṣo tó pariwo jáde ṣé ó kè ń sìn báyìí nígbà tí wọ́n pariwo pé justice ti tukọ̀ ẹ bá ń bèrè lọ́wọ́ gbogbo àwọn tó sọ níbo ló ṣẹ́kù sí ṣé DNA tó yẹ pé kò sí nǹkan tó kan public pẹ̀lú DNA ṣé ni wọ́n ń dúró dè láti pé kí wọ́n ṣe ìdájọ́ nǹkan ẹni tó pa ọmọ yẹn àbí kí ni wọ́n ti ń sọ gangan torí kò yé mi ò understand mi ò àti ẹ̀ understand ibi tí wọ́n ń lọ pẹ̀lú issue yìí bàbá yìí is a very useless woman being nǹkan tó máa tún lè forúkọ bàbá yẹn pé mi ò tiẹ̀ mọ̀ tí mo tún lè fi orúkọ bàbá yẹn pé very useless very animals. Anyway, pet cage, Sarah Amber, are you there? Pet cage, ṣó wá sùn bí ni. Nígbà ìgbọ́n wà lórí kọ́. Ṣèyí ma, good afternoon, sir. Ṣèyí ma, Ẹ wà. no person àgbáyìndé. Àwọn èèyàn kú àwa nìyẹn. mo sọ fún yín, he's a very smart man. Irú ẹ̀gbọ́n bọ́dà làtẹ́yẹ́ kí n fún àwọn èèyàn náà tì. ẹ̀gbọ́n ẹ̀ níbi ọkọ̀ tẹ̀ lọ ẹ̀ lè move an inch. Fìyẹn lẹ̀ á ti jọba kí akẹ́ tó jọba. Ọba ni K1 already. Èmi ò kọ́ mọ́ kan tó wà. lórí ọwọ́ yín. A fẹ́ jẹ dọ́bù ọba ni náà. Ojú kòkòrò tá à ń sọ náà nìyẹn wà contestant pẹ̀lú kan tẹ ní. Latisne kí nìyẹn fi ń ṣèyàn. Quickly, Latisne ẹ jẹ́ fún mi 1 second. I just want to put out something there. People are coming up to say, "But let me clarify that. Let me tell you, people might not be expressing it in the proper, I'm not proper. I mean, in the right context. Let me tell you something. What people mean is this: you contributed a lot of things that you did while Mohbad was alive. You had the opportunity to save your son from the hands of wolves. Your son was surrounded with wolves. And this boy was young, naive. You were older, experienced. You were supposed to help him. You did not help him. Excuse me. You gave him out to the wolves. You were dining and whining with the wolves. That is what people mean when they say Iwolopamwe. They are not saying that you kill him physically. I mean that you murdered him yourself. But what they are saying is that you contributed. You wash people. It be carelessness. Yes, we were so careless. You did not protect that boy. You gave him out to the wolf. That boy was exposed. That's what you guys are even doing, even after his death. You can't even protect his legacy. You can't protect his legacy. The same attitude. So that's what people mean. That's what they mean when they're saying, that's what they mean. So get it right. I just want to put that out quickly. Thank you. Shepherd cage today. Yeah, ọmọ. Pet cage bá pè mí. Ló bá ń preach. Brother mi kí wá ní gbogbo ìyẹn náà. Ṣé bí mo pè yín ni ẹ kí wá fẹ́ máa sọ lórí. Kí ló nǹkan tó bá mi sọ ò ṣe nǹkan tó ṣe gbọ́ ni ó ní kí n má jà mọ́ ó ní kí n má jà. Ìgbà tó ń bè mí jà ń bo ni wọ́n wà. Tí òun lẹ wá ìgbà tí mo pè yín pé kí ẹ má jà ṣé ẹ wá máa gbé wá sórí bí ni.
kí ni iṣẹ́ yẹn wá wà ní àṣírí ọ̀rọ̀ tó bá mi sọ. Ṣé ẹ wá fẹ́ kí n bá yín jà ni? ṣé wọ́n ló nu fẹ́ bá mi jà? Báwo lẹ ṣe gbé wá sórí kinní mo pè yín? That is a private discussion. It's not private. Ó dẹ̀ wà ní private. Nǹkan tó lè bá mi sọ́ńbì náà tó dẹ̀ ti bá mi sọ́ńbì ni kò ń ṣe private. Since tí mo decide láti bá yín sọ lẹ́yìn, there is no point bringing it here. It's not private. Kò ń ṣe private. Nǹkan tó ti bá mi sọ́ńbì báyìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló tún lọ tún sọ ní pé ò fẹ́ kí n máa bá wọn bàbá Mohbad jà. Mo dẹ̀ má preach irú ẹ̀ fún mi. Latisne not to disclassify information here. It's disclassified. It's not more classified. No. FBI to disclassify it. That is never in sharing. Fracas. Orí mi ò fẹ́ kí n ṣe fracas. Ìjọ tó ti ń ṣe fracas, ìbí wá sọ fún ẹ pé ìjọ tó ti ń ṣe fracas fún mi. So my point now is, kí ló dé tẹ́ fi gbé wá sórí ibi? Mo lè sọ lórí ibi, but I decided to speak to you behind. O ti sọ́ńbì báyìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Tí bá ti sọ́ńbì and I now decide to do it behind, ẹ fi sílẹ̀ sí behind that is sọ. Ṣé àwọn ti gbọ́? They play lọ́rẹ̀, they play. Bọ̀dá Láti ò kí n dédé jà. Wọ́n mà dáhùn owó mọ́jọ́ tí mo fi silent. Wọn kì í dédé bínú. Mọ́jọ́ tí mo fi silent tẹ́yìn gan. Ok, inú tẹ wá bí ń sìn, kí ló produce? I'll produce anything. More relief. Èmi mo mọ bí n ṣe relief. More relief. Ẹ máa tanra yín pé relief kọ́. Relief pa mi. More relief. Wọ́n máa bú mi láti lọ́jọ́. Ó jẹ́ paracetamol àbí ó jẹ́ kíní tó rí. Bí paracetamol mi jẹ́ mọ̀ bó ṣe jẹ́ bóyá bí paracetamol ló ṣe ṣe mí. Ẹ má ṣe gbogbo yẹn kò tọ́ sí yín is the fact, and also when you doing that fracas you keep you won't know at times you go out of line and kò tọ́ sí yín. So ẹ má ṣe bí àwọn ìyókù. Anyway, let's keep that story private. Jẹ́ kí Pẹ́kẹ́ give submission. I don't. Keep here. I think Latisne, Petke. I think what Petke is saying is that you see when you have an outburst, everybody as human, sometimes because of the anger and everything, we tend to go beyond limits sometimes because of the pain. And of course, I cannot tell you not to have an outburst because number one, you are human. When we all have our own threshold that we can take bullshit. So when you are pushed to the wall, sometimes you have an outburst. But what he's saying is that he's not telling you not to react sometimes, but he's just saying that try to not to make it too how do I want to say this? Don't push it because if you are not careful, you will sometimes even step on some toes that you don't intend to step to. When we all do that when we have outbursts, because I'm a sort of think at the end of the day, I mean, some people might not close to you. They might tell you behind. I mean, nobody can stop it from. You're an adult. Number one, this is your platform. We can't tell you what to say and what not to say, when to have an outburst and when not to have an outburst. But the advice is saying that I feel that is saying is that you should just try to be cautious and so that people will not turn you to be what you are not. Not to see the other side of you. I mean, I think that's what it's saying, that you should try to control your outburst. I think if I get it right, I think that's what it's saying. It's not, nobody's going to say that you should not have an outburst. You are human. Silent is golden. I think somebody bears that name. That name is not just a name, but it is something, if you practice it, it's going to help you a lot. People can see you, people can be hailing you, yes, and all that. But the truth is, at every point of anger,
you tend to misbehave and you will not know. But those who loves you will always checkmate you to see that, hey, you don't go out of character. I think is very, very important. So if I listen to one of your show and I feel Kotosi money and I decided to pull a call across and we discuss it behind, I see no reason why it's coming out here. And on this note, a genuine apology, honestly. Good. So we move forward. After this outburst, Latisne did not break the table completely. That is my own anger. After the outburst, you refused to break the table completely. You broke the table halfway. Break it completely. Lower capital to my fair. Mr. I'm just being sarcastic. Yeah, so one of the reasons I'm here is to come and remind Olori Ebi when I said, why are they talking? Talon disturb me now. That is the program. So I think I remember when I say this justice is over on this platform, Olori Ebi don't want to Jemiro. These panelists, everybody wants to hit me wrong. But I laugh because I know for sure this justice is over. I start seeing key actors coming out to speak. I say, okay. That day I tried to play, I learned how to do politics here. Immediately, I adjusted. In fact, I just gone one way me wale lori platform but they dropped me. I think one of those people who dropped me, Kid Boss, she wasn't here now. I don't know where she has gone to also. So and I laugh because you know why? You know, this justice is so funny that some people, when they are speaking, they know what they are saying, but a lot of people will not want to believe them. So many times I just allow things to be because since they don't want, is that thing they want. Justice, you are mad by justice. That's what they want to be hearing from you. But when you are not saying that, you become like an enemy at that time. So when Jami Wale on this platform, okay, no problem now. When Yomi Sheshe arrest that time, that was when Yomi arrested. What's the name of this guy? Say, tó ṣẹ̀ṣẹ̀ arrest ọ̀rẹ́ àdúrà kí lorúkọ ẹ̀. No, má sọ yẹ. Mo kàn rẹ́rìn mo ní okay, no problem. So are you telling me pé tí bá sọ pé justice ti tán mo right? Right wo nǹkan tá ti mọ̀ ti pẹ́ tí mo wá sọ fún yín tẹ́ ẹ gbà right wo like copyright ẹ wá ń ṣe. Right wo. Even when I said it, I know it for long. I know this thing is over. But when it got to a point that people, some of the actors, they were now tired. They started coming out and say, no, Bukky just started. Now, look at other actors. Some suddenly say, me Shema. Why did they say me Shema? You will know that really something went. There are things they cannot cover anymore that is so obvious, and if they try to cover it, they will look stupid. Rather, what they did is, I'm not doing it again, I'm out of it. And if you observe, since then, they no longer talk. They no longer, if I thought they are coming to do something, it's either or because they are coming to fight or to, but they are not. When it comes to this justice, they are not active anymore. Why? They silently just go low so people don't drag them, and I think that pattern is working for them.
because you hardly see people call them. But anytime they come out to say, hey, Amashile, they know people will drag them. So they decided to use that method, and it's working for them. Why am I saying this? It's not a song anymore. I've been saying it. Even 10 of Sanshitu cannot give you justice. If you like, go and bring the best lawyer. In as much as Nigeria is concerned, if you like, go and bring Oyibo come. It will not work. Why? Because, and I'll keep saying it. Yesterday, I still had this argument with Guresi, with Ishak. I can give it to you. Ishak spoke well, though he admitted some. And when it comes to area of Baba Mohbad, I think that's where he still need to go and sit down and think more also. He's still defending him somehow. Okay, but I give it to him. He spoke very, very well yesterday. But Guresi, that one, you know his pattern. But honestly, Emi and Tiegan was saying Shokoto yesterday. We really dealt with that matter yesterday. So what am I saying? Why I'm saying this is, please, you out there thinking there is justice somewhere, you better just go and if Bukky Jesse can come out to tell you, I give it to her. At least she was bold enough to speak and say no justice anymore. So if Bukky Jesse can come out to say these are main actor, okay? If some people are not bold to come out to say there is no justice anymore, I give it to Bukky Jesse to say that. Okay? And I would like to conclude by saying this. Save your mental health. There is no justice anywhere. Imagine anybody, this is 2026. Go back to your normal life. Live your life and allow this justice to rest. I believe one thing, that Mohbad, God himself will give Mohbad justice. God will awaken Mohbad's spirit and the boy will fight for himself. This is my own belief. And after analyzing this whole thing with the little Tomo Kekere Wamo on this justice issue, I know that Baba is just using the public to make money for himself. Anybody can come for me, but I keep saying this, that Baba himself is not interested in this. He doesn't want the justice that others want, and it's the fact. And I'll keep saying it anywhere, any day, anytime. That justice he wants is not justice the people want. You cannot want a kind of a segmented justice. Come arrest any, come arrest any. It doesn't work that way. And as far as Nigeria is concerned, when a parent of a deceased does not want a case, I tell you, government cannot do much. Most especially in a case like this, the government himself are not even ready to prosecute anyone on this case. Why? Because they have their own interests on this case too. So if the family now is showing that, hey, we don't have any interest to prosecute those who are important, what do you think you are doing to the government? You are doing them a huge favor. I think that is what is playing out. And these are the reasons. Yesterday I asked Guresi, when he was saying it's the fault of the government, I said, fault of the government, little thing you all will always blame government. But government gave you a privilege to do your own autopsy. What's the outcome of your autopsy? Rubbish. Rather, you just did a photocopy of the government's result and bring it to the people. I said, what role did you people play? The key actors who employed the lawyer, who also employed the pathologist. What role did you play when they brought that result to you? He was just dancing around, talk here, talk there. He couldn't give a reasonable answer. So please, my people, permit me to say that it's better for you to move on with your life. Okay, go back to your normal life.
forget about this justice. There is justice nowhere. And I pray for you that you will listen this time around. 2025 is gone. This is 2026. I'm not even expecting too much energy on this justice in 2026. But if you still feel you have money somewhere, you can give to people who are hungry, who needs this money, who came in the name of justice. Go ahead. It's your money. It's not my money. My own kind advice. Thank you. Kí n tó ṣe anything bí ṣe rí update Punch bàbá ni mo kọ́kọ́ pè mo pè bàbá because mo fẹ́ update kí n má mọ̀ òótọ́ ọ̀rọ̀ bàbá ò gbé phone mo pè Gúrẹ́sì ẹ bá mi pè bàbá ṣe tí nǹkan tí Punch kọ Gúrẹ́sì lòun ti rí mo bá bẹ̀ sí gbé Punch ṣe pé mo ní Gúrẹ́sì ṣé bàbá ṣe interview pẹ̀lú Punch ni Gúrẹ́sì ní bàbá ṣe interview pẹ̀lú no olóhùn ò mọ̀ olóhùn máa find out fún mi bá fẹ́ mo pe bàbá bíi bàbá ò gbé fóònù mi ìsúnmọ́jújọ́ yẹn gbogbo ara mi ń gbọ́n pé ṣé bàbá ìfẹ́ fọwọ́ ara ẹ̀ dá justice rò nǹkan tí ń níyanjú òtún sì lọ ń tẹnu wọn pé Naira Marley àti Sam Larry búlẹ̀ ọmọ ẹ̀ àṣànà tó wà ń bẹ̀ ìgbà tọmọ ẹ̀ kú gan o ò ṣe interview kó sọ pé kọ́ lọ bẹ́ẹ̀ mú ìtorí sí tún ti sọ pé kọ́ lọ máa tẹnu mọ́ kò fi máa gbọ́ kọ́ lọ máa tẹnu mọ́ Naira Marley àti Sam Larry for no reason ẹ̀yin náà sáré lọ. Tọ́lá ní ilé san mí ṣó ń gbọ́ Tọ́lá ní oko san mí Tọ́lá ní òbò san mí Tọ́lá ní òbò yẹ mí Tọ́lá ní onídìí ńlá Tọ́lá ní alábẹ́ ńlá Tọ́lá ní alápá ńlá Tọ́lá ní onítàn ńlá Tọ́lá ní ilé san mí Tọ́lá ní oko san mí Tọ́lá ní èyí yẹ mí ṣó ń gbọ́ àbó ò gbọ́ ni àbó ń gbọ́ mi ṣó ń gbọ́ sẹ́. àpè bàbá ò gbé fóònù mo wá pe Gúrẹ́sì padà mo ní Gúrẹ́sì ó dẹ̀ bí bàbá ti lọ sí church náà ṣe gbé fóònù Gúrẹ́sì dẹ̀ sọ fún mi Gúrẹ́sì ní bàbá ò lọ sí church ó ní bàbá ti mọ nǹkan tán ṣe ni mo ní kí náà ṣe ó ní ọ̀rọ̀ Punch yẹn lòun bá bàbá sọ láàárọ̀ ó lòun kọ́kọ́ pè wọ́n láàárọ̀ ó ní bóun dẹ̀ ṣe pè wọ́n torí 7 o'clock lòun pè wọ́n ó ní bóun ṣe pè wọ́n bóun ṣe ń bá bàbá sọ̀rọ̀ lọ bàbá jáun kúrò lórí fóònù bàbá ò gbé fóònù mọ́ láti gbà yẹn ó ní bàbá ò lọ sí church. lẹ́nu Gúrẹ́sì náà ṣé ń gbọ́ o ẹ bá olóhùn máa find out fún mi pé ṣé bàbá ṣe. ẹjọ ẹ bá pa tap ẹyin gíftà mi dà ẹ dábòlẹ náà ẹ dábòlẹ jẹ́ kí gbogbo oh my god ìjọ mo fẹ́ ti gbọ́. interview ni. tẹ́bàdé rí mi ń ṣe ẹ máa náà ń wá mi. ṣé ń gbọ́ mi ṣá. chief. bí ṣe pé sis mi kàn nìyẹn mo ní sọ ní another number bàbá lọ́wọ́ náà wọn ò ní wọ́n ní but káwọn pé èèyàn kan tó súnmọ́ wọn tó wà ládùúgbò wọn tó mọ̀ nǹkan wọn tó máa bá wa wò bí wọ́n wà lé wọ́n wá pẹ́ ní ẹni yẹn lóhùn òun ò sí lé pé òun wà ní church pé but bàbá wà lé ibẹ̀ mo ti kọ́kọ́ ká pé Gúrẹ́sì ò parọ́. ọlá glory tí wàá gba ìmọ̀ babe. ẹni yẹn wá ní kí ẹni yẹn pé bàbá kan kó pé bàbá a wà lórí fóònù ẹni yẹn wá pé bàbá gbé fóònù ẹni yẹn wá ń bá bàbá sọ̀rọ̀ bàbá ní kó máa bọ̀ lé bọ̀ fún bá ṣe sọ̀rọ̀ ẹ̀ mò ń sọ fẹ́ ẹni yẹn tó pé ẹni yẹn pé bàbá ṣe interview yìí meanwhile ìgbà tí bàbá ò gbé fóònù èmi ti sáré lọ update pé bàbá ò ṣe interview call disregard ẹ̀ ṣé ń gbọ́ mi. ṣé ń gbọ́ mi. ìgbà tí Gúrẹ́sì máa get back sí mi padà Gúrẹ́sì ní BJ bàbá ṣe interview ara mi gbóná orí mi le yàtọ̀ sí Gúrẹ́sì another person tí mo ti ní kó bá mi confirm because ẹni yẹn mọ èèyàn ní Punch said and I quote
wọ́n tí bàbá bá press ẹ̀ àwọn máa gbé voice yẹn jáde bàbá ṣe interview pẹ̀lú àwọn bàbá dẹ̀ bọ́ta bàbá dẹ̀ ṣe show pé òun ṣe interview ṣe níjọ́ yẹn nìkan ìjọ́ yẹn ni mo ti ní second thought nípa bàbá. Second thought ṣé ń gbọ́ o. níwọ̀n ìgbà tí wọ́n pe gùrẹ́sì mo ní kí gùrẹ́sì máa lọ lé wọn pé wọ́n ṣe interview wọn wá ṣe interview o wọ́n gbọ́dọ̀ bọ́ta because mo ní Naira Marley ò sọ pé òun ò kówó sílẹ̀ wọ́n tún fẹ́ kẹ́ lọ kọjú ìjà sí ẹni tó fẹ́ ṣàánú yín ṣé bàbá yìí ń ronú ṣá. ṣé ń gbọ́ mi gùrẹ́sì ṣàṣọ pé. ò ń sọ pé bàbá Mohbad ò ní ronú. ebi ó ṣe mọ̀ kó sọ eléyìí níjọ́ yẹn ṣá so àwọn kọfí ò gbọ́ gbogbo eléyìí kó jẹ́mi ni mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn olórí burúkú kọfí yẹn tó rí bámbám bí ẹrú olè yẹn abẹ́bọ́ta lẹ́nu Búkì ló sọ pé bàbá ò ní rórì. ó máa lọ gbàtí tó yẹ sọ tètè get back mo wà fọ́ọ̀tù láti pe bọ̀dámù ìwà mo ní bọ̀dámù ìwà báyìí ló ṣẹlẹ̀ bọ̀dámù ìwà ṣàpè bàbá pé wọ́n máa bọ́ta lọ sọ̀rọ̀ ìpè ìgbà táwọn àti bàbá wa pè padà wọ́n ṣàṣọ̀rọ̀ yẹn mọ̀ bọ̀rẹ́bẹ̀ wọn ọmọ ẹgbẹ́ wa ti confam lọ́dọ̀ punch guy yẹn pé bàbá ṣe interview bàbá yẹn dẹ̀ sọ pé tó bá push òun máa gbé voice bàbá ó lóun bàbá yẹn lóun pè wọ́n sọ pé punch ló ń bá yín sọ̀rọ̀ so kò ṣe báwọn tán bàbá. èmi tó yẹ pé gbogbo ayé mi tẹ́lẹ̀ màá dúró pé bàbá ò ṣe kinní yẹn ni ṣé kíjọ́ tí mo gbọ́ ti punch yẹn ó dùn mí bọ̀ ṣá lè blame wọn náà ni Ṣítù ló ní kọ́ lọ ṣe interview yẹn kọ́ máa tẹnu mọ́ Ṣítù ibi tó bá wà lẹ́nu pẹ̀lú ojú ẹ̀ tó ti rí bí orí okó yẹn ìkànnì ẹ̀ ó ṣẹ̀kẹ́ gidigidi Elégùṣì my sweetheart ayíwá ń kọ́tù bó tẹ̀yẹ pẹ́ gbé mi lọ kọ́tù my darling ọba ẹ̀kẹ́ egg roll mo ti gbà lọ́wọ́ yín fún ẹ̀kẹ́ puff-puff mo ti gbà lọ́wọ́ yín Ṣítù ni mo fún Elégùṣì sweet darling Elégùṣì mo ti gbẹ̀kẹ́ lọ́wọ́ yín ayíwá ń kọ́tù bó tẹ̀yẹ pé mo ti san 4,700 ká tó lè jọ̀rọ̀ ẹ máa dóhùn padà fún mi mo gba ẹlẹ́kẹ́ egg roll lọ́wọ́ yín mo gba ẹlẹ́kẹ́ puff-puff lọ́wọ́ yín mo fún Ṣítù. now kí wá sọ tán ṣẹ́ríjọ Sunday ìgbà tí wọ́n gbọ́ voice note bàbá mo wá ti ń gbọ́ káàkiri pé wọ́n ní wọ́n ni mò ń pa pé bàbá lòun ò bẹ̀ mí sọ́ni pé bàbá lòun ò sẹ́ni kankan sí mi òun ló jẹ́ kí n screenshot message wọn ẹ jẹ́ kí n sọ reason ẹ jẹ́ kí n play voice note bàbá kẹgbọ́n nǹkan tó ṣe send ẹ̀ sí mi mo dẹ̀ gbọ́ message báyìí mo ní so if it is not because of people that surround you that are for me that are helping you will not come and say sorry ibẹ̀ mo ti rò pé no bàbá is not I'm sorry is not after justice. Is not after justice. He lost his son, accepted. Bàbá dẹ̀ ti sọ, ó ti lọ sí mi. Ó dẹ̀ ti lọ sí mi lóòótọ́. Ọmọ tí ò tọ́jú bàbá tí ò tọ́jú ìyá náà. Wọn ní mísì ẹ̀ tó bá kú mo sorry. Ẹ bá bínú. Bàbá said it. Ọmọ ò lè kú kí bàbá máa sọ pé kò fún mi lówó rí. Ó fi bàbá mo ti sorry dáadáa mo ní. Mo bá ti fìyà jẹ bàbá yẹn ó fìyà jẹ àwọn òbí ẹ̀. Bàbá tó tọ́jú ẹ 10 years I no see mommy. Ìyá ẹ̀ ló ra freezer fún. Ìyá ẹ̀ ló ṣe gbogbo nǹkan fún. Ẹ jẹ́ kí n sẹ́ni mo máa fọwọ́ balẹ̀ ẹ máa gbọ́ ṣé ibi tí mo ti kọ́kọ́ wò pé bàbá ní lọ́wọ́ gan-an tẹ bá sẹ́ni mẹ́sẹ̀jì sí bàbá lórí WhatsApp bàbá máa ka ẹ̀sìn àwọn tó bá ṣe mẹ́sẹ̀jì tó máa ka tẹ́ ẹ̀nìmọ̀ ẹ̀pọ̀ ka yẹn àṣẹ bàbá ti fi fóònù wọn síbẹ̀ yẹn mo pé bàbá tó ní kápítà làwọn èmi gò mọ́ ṣe so bàbá fẹ́ máa ka mẹ́sẹ̀jì kò dẹ̀ máa ṣe bí ipò ká queen alájá tó ti kóònù justice àbájọ tí bàbá ò fẹ́ ṣú àwọn tó 15 tó wà nulẹ̀ queen alájá gbogbo àwọn tó fi pé bàbá yóò bá sọ̀rọ̀ mọ́ ló ń bá sọ̀rọ̀ because of what because of peanuts ẹ̀sọ́ díndín ọmọ nù ṣé peanuts lè mọ ọmọ yẹn padà wá fún mi àìbìkítà ẹ̀yìn àti ìyá Mohbad ló jẹ́ kọ́ ọmọ yẹn kú because ẹ̀yìn àti ìyá Mohbad gangan sọ wọ́n sọ fún ipá kàndá ọmọlẹ́bí ẹ tọ́jú ẹ̀ dáadáa ọmọ ẹ̀ wá fi ṣe ẹ fi ta káìtì ẹ ti rí pé lórí burúkú lèèyàn wọ́n níyàn wọ́n dọ́mọ́ ibi tó ti ń ta ṣàwámà ẹ jẹ̀bù bí ìyàwó gidi nìyẹn ó sad it is very very sad I am disappointed ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Customer. ẹ jẹ́ kí n play so wọ́n ní ó dẹ̀ bí bàbá ò sọ fáwọn rich grace pé òun wá bẹ̀ mí wọ́n ní rich grace wá sọ pé irọ́ lèmi ń pa bí ṣe máa ń parọ́ nìyẹn
ìbínú yẹn ló mú mi gbé evidence síta. ṣẹ́tìrì gbogbo yín Sunday ni ṣẹ́tìrì. ṣé ń gbọ́. ẹ jẹ́ kí n play fún yín. ìjọ ló máa fẹ́ bẹ̀yìn lórí ọ̀rọ̀ tó lọ yìí. ìdí àti túmọ̀ ni pé láti gbà tẹ́ ti gbẹnu sí orí ọ̀rọ̀ yìí again a lot of things ni mò ń rí tí ó lè jẹ́ kí inú mi dùn. even àwọn tí wọ́n trú yín wọ́n fi láìkì mi wọ́n ń pè mí àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu inú mi ò dùn. ó fà á láti gbà yín báyìí ara mi ò yá ẹ kò lè máa rí mi tí mò ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ kò máa ń hide a lot of things. even láàárọ̀ èmi hospital ni mo wà máa send the picture yẹn náà sí yín. èmi kàn fi àkókò yìí rọ̀ yín pé ẹ má bínú sí mi o. ok ìgbà tí bàbá send fọ́tò ìgbà tó wà lórí bed sheet pẹ̀lú canvas kọ́ ni. Yes, tó fi wọ Nike yẹn. Tó fi wọ Nike lórí bed. Yes. Lórí nǹkan tá à ń sọ, what is what we're saying now, òun náà ni booking confam yẹn pé àwọn ni táwọn èèyàn bá sọ pé òwò ló pa Mohbad nǹkan tó ń sọ nìyẹn because protect ọmọ yẹn fọmọ yẹn láyé lọ́wọ́ all because Latisne mi ò rí ibi tí èèyàn ti ń ètò ọmọ ẹ̀. I mean the hatred táwọn pè ní àti yàgbẹ́ fún bọ̀bọ̀ yìí tán fi ṣe gbogbo tó ń ṣe fún bọ̀bọ̀ yìí ó deep gan-an lórí pé kí ni pé kò fún yín lówó meanwhile ẹ̀yin lẹ́dẹ̀ fà ẹ jẹ́ kí obìnrin kan take over life ẹ̀ tó ń control life ẹ̀ tó ń pàwọn náà ní account ẹ̀ tó báwo lè fẹ́ máa fún yín lówó ọmọ tẹ́ ẹ̀ nurture tẹ́ ẹ̀ protect and one strange woman now took over and the family took over the boy's life took over his account báwo lè fẹ́ máa fún yín lówó ẹ wá ti torí yẹn láti ní àwọn pípọ̀ ìbúrú wọ́n yé bọ́bọ́ yẹn gan-an àti bàbá àti ìyá kí ló bọ́bọ́ yẹn kí ló ṣe fún wọn tó tó yìí kò dáa òun náà ló ń confirm yìí now at least táwọn àbá if people say we are biased we are not supporting Joseph Aloba ṣebí this Bukky Jesse baba Aloba's this thing òun ló ń sọ yìí. Why can't you guys wake up from your sleep? Ọ̀rọ̀ tèmi nìkan náà lè mú sọ́wọ́ wọn tó mọ̀rọ̀ tí ṣe sọ́wọ́. Kí ni gbogbo eléyìí now? You guys, I mean, it's too obvious. It's in the open. Gbogbo tẹ́ ń bò yìí kò ṣeé bò mọ́. You can't cover all this anymore. It's in the open. It's in the public place. Everybody knows. Let's start about it and parrot. We are not sincere. We are biased. We are not. I mean, is Bukky Jesse biased towards Joseph Aloba? Nǹkan tá a ṣe sọ táwọn èèyàn méjì gorí tó ń wá sókè tó ń wá sọ tí mo try àti explain why tó fi ń sọ bẹ́ẹ̀. She just confirmed it again. Kódà bọ̀bọ̀ yìí I mean his spirit will be very very upset and angry with you people. Ẹ burú gan ìkànnì. Thank you, Latisne. Because they should be ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bínú tí mo dẹ̀ pé àwọn tó rọ̀gbà yìí mi ká ni ó lè jẹ́ true iná fi mọ̀ mí ó pọ̀ ó má bẹ́ẹ̀ kẹ́ wo kẹ́ mọ condition tí mo wà ẹ ṣe. ṣẹ́tìrì condition yẹn wọ́n fẹ́ fi wọlé sí mi lára ẹgbẹ́ ọ̀kan tó sọ ṣá àwọn tí mo mọ̀ true yín bínú. So táwọn tó mọ̀ tú mi ò bá bínú ẹ̀yin ò fi pẹ́ ẹ̀ṣẹ̀ wá ṣá tẹ́lẹ̀ máa gbé wa ṣépè tẹ́lẹ̀ máa gégùn fún wa ṣẹ́tìrì òun náà wá fi send picture yẹn picture tó wá send mi ò tiẹ̀ tètè wo dáadáa wo dáadáa orí aṣọ ni nọ́ọ̀sì gbé abẹ́rẹ́ lé mo kàn smile ni ẹ jẹ́ kí n play reply mi o kẹ́tù rí pé mo ò bínú o bàbá rò pé ṣé bàbá want to eat his cake and have it ni. Ẹ jẹ́ kí n play reply fún yín.
Hello, Daddy Mohbad. Ẹ kálẹ́ sà. Ṣé wà okay? Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á fún yín, Ọlọ́run á mú yín lára dá. Ní fàìsàn pẹ̀lú orúkọ Jésù. Gbogbo egungun ara yín, ẹran ara yín, omi inú ara yín. Ọlọ́run á wò yín sàn lórúkọ Jésù. Wàláì, bàbá ẹ̀ ṣe mí o. Ẹ̀ ṣe mí, bó ti jẹ́ pé ṣé ò tẹ ṣe níjọ́ Monday ní Ìwó, ṣùgbọ́n àwọn èèyàn sọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún mi. But èmi jẹ́ nìkan, ẹni tí bá ti pọ́nlé, ẹni tí bá ti sọ pé èèyàn mi ni, ó máa ń ní mí lára gidi gan-an. Ó máa ń ní mí lára gidi gan-an láti lè ra ẹni yẹn jà, láti lè sọ̀rọ̀ sẹ́ni yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So mo fi ṣoṣù, mo fi para. Ṣé mo pé Yorùbá ló máa ń pòwe pé ẹni tó ń sọ̀rọ̀ kó wọ́n ti ẹni tó mọ̀ gbọ́. Wàláì tàláì, majority àwọn tó wá ń jà nítorí mi gan, àwọn tó wò ni. Èmi ò wò, mo dẹ̀ ní kó má sẹ́ǹdẹ̀ sí mi because mo jẹ́ nìkan onínú fùfù ni mí. Tó bá sẹ́ǹdẹ̀ sí mi ó lè bí mi nú. Mi ìfẹ́ nǹkan tí máa fi sọ̀rọ̀ sí tí máa wá regret. Mi ìfẹ́. Èmi náà mọ̀ pé nǹkan tó dáa ó ń fẹ́ àdúrà. Èyí tó dẹ̀ tún kù díẹ̀ káàtó náà ó ń fẹ́ àdúrà. Èmi mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà kò ń ṣojú lásán. Tó decision yín lè wá bẹ́ẹ̀ o, but èmi náà mọ̀ pé àṣànà náà ò ní máa wò báyìí kí gbogbo ẹ lọ smoothly. So ìjà yẹn náà dẹ̀ ní ojú ogun láwa mo ti máa ń sọ. Mo dẹ̀ bá ń sọ pé ọ̀tí tá a bá gba justice tá a fẹ́ tọ́lọ́run bá fún wa, because sometimes Ọlọ́run bá fẹ́ jẹ́ kí gbogbo wa yọwọ́ kóun lè dá ṣiṣẹ́ yẹn because kò fẹ́ ṣe ẹ glory ẹ pẹ̀lẹ́yìn kankan àbí kò yẹ yín. So ẹ ṣe mí Daddy Mohbad, wàláì tàláì ẹ ṣe mí, wàláì tàláì ẹ ṣe mí, ẹ ṣe mí o. Ẹ bá ṣe mí ni ó tọ́ ìbùkún rí nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún nǹkan tó ṣẹlẹ̀ because ó dàbọ̀ òun náà. Ṣé kí tíṣọ́ọ̀kì lẹ́dí tó ra mọ́tò fún ẹ ló ń jẹ́ bùkún? Ìgbàsẹ́ lẹ́dí yẹn ṣé mo sọ wípé kò gbọ́ nǹkan tá à ń sọ but èèyàn kan máa ń interpret fún. Lẹ́dí yẹn pè mí ó bínú gan. Ó bínú, mo ní mẹ́sẹ̀jì ẹ̀ ń bí. Ṣé èèyàn tó ń jẹ́ bùkún ò gbọ́ Yorùbá ni? Ṣé woman yẹn ò gbọ́ Yorùbá ni? Ló máa ń sọ pé ẹni yóò gbọ́ Yorùbá náà. Ṣèbí tó ra mọ́tò fún bàbá Mohbad yẹn ni? Náà. Ṣé ṣó ló máa ń sọ bíi Jamaica yẹn ni? Bẹ́ẹ̀ni. Ó lè jẹ́ àwọn parents ẹ̀ ló ń sọ ní bùkún, ó lè jẹ́ abroad yẹn náà bí sí náà. Wọ́n lè bí sí abroad yẹn ò mí pé. Ó lè má gbọ́ Yorùbá. Ó lè má gbọ́. Bínú olóhùn ò ṣe mọ́ kíní kan. I swear with my living God. Èmi ni mò ń bẹ lédi yẹn. Mo ní no, mo ní má yọwọ́. Mo ní má yọwọ́. Mo ní kò jẹ́ kémi máa wo bó ṣe ń lọ. Èmi ò ń ṣèkà tó yẹ pé màá sọ pé torí èèyàn kan ṣẹ̀ mí sí màá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ọ̀pẹ lọ dúró. Mọ́mì kan wà lọ́wọ́lọ́wọ́. Give or take tí mo mọ̀. Ipe mọ́mì yẹn donate sínú GoFundMe. Give or take $7,000. Mọ́mì yẹn náà pè mí. BJ má bínú. No, ìtorí tí mo ṣe gbọ́ nǹkan tí mo ṣe. You are somebody I love a lot. Ìbùkún sọ́nà, lẹ́jẹ̀ Amẹ́ríkà tó ra mọ́tò fún ọ. Ó láwọn pẹ́lẹ́ tẹ̀ fẹ́ kó ń súnmọ́ Nàìjíríà rárá. Ó ní bọ̀t òun rí sísítà nínú mi, òun rí èèyàn dáadáa nínú mi. Ó ní lẹ́yìn justice gan, òun máa wá kí mi, we are one now. Mọ́mì ẹni BJ ìwọ ni mo mọ̀ tó bá ti yọwọ́ èmi náà yọwọ́. Èmi ni mò ń bẹ mọ́mì yẹn. Mọ́mì yẹn gan, wọ́n láti wò pé èèyàn wo lọmọ yìí. Wájú Ọlọ́run àti ènìyàn lánàá, wọ́n send voice note sí mi. Wọ́n ní BJ, continue being yourself.
£500 lọ fún mi. Nípa wọn ti expect kí n condemn bàbá yẹn. Mi ìbá bàbá bẹ̀bẹ̀ ń bí báyìí o. Mi ì sọ̀rọ̀ on behalf of anybody mọ́ nǹkan tó bá fẹ́ ṣe ní kẹ́ṣí o. Bá lọ dáwọ́ sí èmi o, mo wà nínú justice o, but mo kàn wà lẹ́yìn mi o. Mo ti sọ fún yín o, èmi kàn sọ because èmi yá mo jẹ́ nìkan mo ní sọ pé torí mo ń báyọ̀ yẹn jà kí tiẹ̀ wá bàjẹ́ àbí kí wọ́n sọ pé ẹ má ṣe mọ iye ọwọ́ yín. Ṣé nǹkan tí mo sọ ti yẹ yín? It is now you people's choice. If I see anything concerning Mohbad, I will talk about it. Tí fídíò ẹ bá gbé nǹkan máa post ẹ̀. Tí immunizer bá gbé nǹkan máa post ẹ̀. But if I see anything, if I want to watch that video now, I will still talk about justice. But concerning Baba Mohbad and everything I will sit back. Because I'll be honest with you. You all are putting your water in a basket. I'm sorry to say. Oh. Kí n tó ṣe anything bí ṣe rí. So ti tán. Òun lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ tí Bukky Jesse sọ Tọ́lání ó respond dòní olónìí sí Bukky Jesse. Èmi tí mi ń bá ewí tí mo ṣe ṣó tọ̀dọ̀ mi nìkan ló máa respond sí. Ṣé mo gbéṣẹ́ lé ẹ lọ́wọ́ ni? Ṣebí wọ́n ló wáṣẹ́ fúnra ẹ? Ọ̀rọ̀ tí Bukky Jesse adúrò ọ̀rọ̀ tó sọ yẹ tó debunk tó ṣe analysis lé lórí. Adúrò ọ̀rọ̀ tó sọ yẹ tó ṣe analysis lé lórí bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ tẹ́mi bá sọ lẹ máa ṣe analysis lé lórí nítorí pé mo jẹ́ ọ̀gá yín lẹ ń follow. Ó ti yẹ ọ̀gá yín lẹ ń follow. Tó bá tó bẹ́ẹ̀ lọ sọ sọ̀rọ̀ Bukky Jesse. Then again, o gbọ́ngbà tí bàbá yín Alọ́ba Joseph Josi tó sọ fún yín ní last show tó ṣe lọ wo show yẹn kó ṣe analysis yẹn náà tó bá tó. Òun fúnra rẹ̀ sọ pé justice ti tán. Ó ní DNA test làwọn ń dúró dè. Ọ̀rọ̀ tó sọ ni mò ń sọ. Ọ̀rọ̀ tí Jose Alọ́ba tó sọ ni mò ń sọ. Ó ní justice ti tán. Ó ní DNA test lòun ń dúró dè. So kí ni ìtumọ̀ yẹn? Kẹ́mi wá máa bá yín fúlù àwọn èèyàn. Kẹ́yìn lè máa gbowó sákàǹtì bàbá Alọ́ba àbí. Àbẹ́mi nìkan mo gbọ́ nǹkan tí bàbá Mohbad wí. Ó tún ní tán bá ti ṣe DNA tó máa sọ ikú tó pa ọmọ. Ó ní ó dẹ̀ tún fọba lé. Ó ní tán bá ti DNA yẹn bá tó wá jáde. Òun ṣe máa sọ ikú tó pa ọmọ òun. So yẹn mí pé bàbá yín mọ ikú tó pa ọmọ ẹ̀. Ó kàn silence láti ọjọ́ yìí. Ó fún wa lóko dídí ṣán. Ìyẹn mí pé ó ti mọ nǹkan tó pa ọmọ ẹ̀ báyìí. Kí ló dé tó jẹ́ pé lẹ́yìn after DNA test ló lóun ṣe máa sọ? Dá mi lóhùn. Sọ sọ̀rọ̀ yẹn ẹ wá ń sọ pé mi sọ pé justice ti tán. Ẹ̀yin ará àdúgbò ẹ má dáwó fẹ́ nìkankan mọ́ o. Justice ti tán. Ẹ̀yin ará àdúgbò, ẹ̀yin ará Black Cap, justice ti tán. Ẹ má dáwó fẹ́ anybody mọ́ o. Justice ti tán. Says by Joseph Alọ́ba ló update here wípé justice ti tán. Wọ́n wá bọ́n ìfẹ́ gbowó fún bàbá Alọ́ba ni o. Wọ́n wá bọ́n ìfẹ́ gbowó fún Joseph Alọ́ba. Justice ti tán o. Mi ò ní sọ jù yẹn lọ o. Tèmi lẹ gbọ́ yẹn. Ẹ lọ pokùnso tí ò bá tẹ́yín lọ́rùn kẹ́ lọ pokùnso. Kẹ́ lọ bẹ́ sẹ́nu trailer tó bá wùn yín. Kẹ́ lọ bẹ́ sínú omi ẹ bẹ́ sẹ́niwẹ̀ tó bá wùn yín. Tọ́rọ̀ mi ò bá ti tẹ́yín lọ́rùn. Ẹ lọ bẹ́ sẹ́niwẹ̀ tó bá wùn yín. FIFA. Ta ló ń jẹ́ FIFA? Ṣé FIFA uni World Cup? FIFA. So wọ́n ní justice ti tọ́ láti ọjọ́ yìí. Ẹ̀yẹ̀ mi jẹ́ wà ń sọ lónìí. Ẹ wá mú mi sọ́wọ́. Ẹ tó mú Bukky Jesse sọ́wọ́ ládùrù nǹkan tí Bukky Jesse sọ. Ẹ tó mú sọ́wọ́. Ẹ tó mú bàbá yín. Kẹ́ ẹ sọ mistake bàbá yín ẹ tó ṣe. Àbí gbogbo nǹkan tá a fi bẹ̀rẹ̀ ni bàbá yín fi perfect ni. Kí ló tẹ̀lé mú àwọn mistake bàbá yín bọ́ta kọfí.
ẹ mú mistake àwọn bàbá yín bọ́ta o nǹkan tẹ́mi máa sọ fún yín mo ti sọ fún yín justice ti tán the justice is so far the justice is so far. Okay, Mommy Mole, go ahead, man. Good morning, everybody, the hosts, the panelists, and the commenters. Carol, happy New Year, compliment of the season. I believe in people's submission. However, it may be different. I believe we should be trying to adapt or adjust and just see reasons to whichever submission anybody gives. And we shouldn't curse ourselves because of that. You're right. I personally want to have another view. Baba is looking for justice. But the justice, the government are not giving it to him. And he cannot force himself to get the justice. Baba is human being. Kò wá justice kí ló ṣe ìyá Mohbad kí ló ṣe Wùnmí tó jẹ́ ìyàwó kí ló ṣe àdúrà tó fi jẹ́ pé ojoojúmọ́ ayé bàbá yìí náà ni. ṣé ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ọmọ Àtìbà. Sir, mo wà pẹ̀lú ilé ẹ̀ka sàn gbogbo ilé ẹ̀ka sàn. Abẹ́rẹ́ máa gbọ́rọ̀ òórùn tí ìyá Mọ́lẹ̀ ń sọ. Ìyá Mọ́lẹ̀ ti forí gbálẹ̀. I'm fed up. Bàbá ti sọ̀rọ̀ jàre. Gbogbo àwọn èèyàn kàn ń ṣeré ni. Ọmọ Àtìbà. Ṣé gbọ́ lẹ́nu bàbá pé justice ká bẹ́ẹ̀ gbọ́? Ó wà ń ta èmi gan ṣe mo gé kékeré ẹ̀ sí péjì mi náà. Fúnra ẹ̀ ló sọ náà. Nígbà tí bọ̀bọ̀ ṣáfin ni tó lọ interview ẹ̀. Á dá fún yín o. Èmi ni kọfí mú sọ́wọ́ o. Tí wọ́n bá ti porúkọ yín wọn ò lè ṣe ṣó náà. Ẹ wo jẹ́ ìta tí ṣe ṣó sí i. Wọn ò rí ṣó ṣe o. Ní tó ṣẹlẹ̀ nìyẹn bàbá lẹ jẹ́. Wọ́n á ṣáwí nǹkan kan tán fi gànú sí i. Bẹ́ẹ̀ni. Èyí tó yẹ kó mú gbọ́ wọn ò ní mú gbọ́. Tẹ́ wò pé gbogbo wàhálà tẹ́ fi jókòó sórí láì tẹ́ fi ń fẹ̀ fún fò. Tẹ́ jókòó lẹ́pọ̀n àti fẹ́ńjáàsì gbogbo yín tẹ́ fi ń pariwo orí burúkú àwọn tó yẹ kẹ́ ẹ kọ́lù àtọ́ ẹ kọ́lù wọn áùtù. Bàbá yín ní justice sí tán ẹgbọ́n tí Bukky Jesse sọ. Àbí ṣé àìní torí wèrè ní yín. Ẹ̀gbọ́n tí ìyá yín sọ àbí. Ẹ̀yin ẹ̀ka ẹ̀dá yìí. Wọ́n ò ní gbọ́ yẹn. Wọ́n ò ní gbọ́ yẹn. Eléyìí ò kùn. Ẹ máa ní bí gbogbo yín kò ní lè dúró. Abẹ́ gbọ́ mi. Tí n bá sọ nǹkan tójú mi rí ní justice gbogbo yín ò ní lè dúró. But I gave it 2 years. Mo fẹ́ jẹ́ kó jẹ́ pé BJ ò ní sùúrù. Ẹ wá gbogbo nǹkan tó ń ṣe. Bàbá lòun wá bẹ̀bẹ̀. Ìgbà tí bàbá wa bu gbogbo wa tó lòun máa gbé wa ṣépè. Mú ìwà tẹ̀lé wa náà. Orí pé a ṣe èrè gbàgbé mú ìwà ló wá dẹni tó ń sọ. Ó wá ní kí bàbá bọ́ta. Bàbá ẹ bọ́ta yẹn ṣàlọ́bẹ̀ wọn kẹ́ lè gbowó tọwọ́ yín. Bàbá náà wá bọ́ta. Bàbá ẹ̀ tí ẹ̀ jẹ́ kí atẹ́gùn fẹ́ sọ̀rọ̀ yẹn. Ẹ ti sáré bọ́ta DNA ní kí gbogbo yín gbárùkù tù tì mímọ́ o DNA ní kẹ́. Ó ti sọ fún yín náà kò ní ìdílé anywhere else DNA and that DNA is saying it because wọ́n tún fẹ́ manipulate public. Because they know we want a close up and meanwhile they all know báwo lèèyàn ṣe máa kó ẹ jẹ́ ká má fọwọ́ rọra wa náà. Ọmọ kú kó tiẹ̀ jẹ́ ọmọ tí ò ṣe fún yàn gan ó kú. Ṣé ń gbọ́ o? Abẹ́ gbọ́ mi. Ọmọ tí ò ṣe fún yàn gan tó bá kú ayé ìfẹ́mọ kú tó pa. Kò máa tí pé 1 month. Ẹ jẹ́ kí n bi bàbá lọ́wọ́ kan. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ ẹ lọ bí wọ́n. Ṣé bàbá tún ti kọwọ́ bọ̀wé pẹ̀lú ṣítù ni? Nǹkan tí ò ṣe lè lé ṣítù ni kò tiẹ̀ wá kàn mí mọ́. Alala ńlá ẹ lé ṣítù o àṣànà ìjọ tí ń bá ráyè máa fún ẹ ṣòṣe. Mama come for you bàjá sórí mí ìdàpọ̀ ní kí n má come for you yẹn èmi àti ẹ wá ti bẹ̀rẹ̀. Àṣànà kò ń ṣètòrí Mohbad bó ṣe fẹ́ come for mọ́ ìtorí pé abiyamọ apààyàn ni ẹ́
apanimáyọ̀dà ni ẹ́, ìkà ni ẹ́, olórí burúkú ni ẹ́, àṣànà ni ẹ́, kò ní dá fún ẹ, kò ní dá fún Tanímọ̀lá tó jọ́ọ̀jì tó ní kémi má sọ̀rọ̀ ẹ mọ́ yẹn, ò ní kúre àti wá àti Tanímọ̀lá ẹ̀ ní kúre. Ẹ̀yin olórí burúkú ṣẹ́jú ẹ̀ wá ni ó ti rí fámìlì yẹn bẹ́ẹ̀ ni ó ti rí wọn bẹ́ẹ̀ ni ẹjọ́ ẹ̀ ó dàn fún un èèyàn kan wà lẹ́nu rẹ̀ kò mú bọ̀. ẹ máa gbọ́ o wọn ò rí analysis wọn ò jẹ́ kí show yìí lọ fà o wọn ò jẹ́ kó mú vanish wọn ò rí analysis ṣe lórí Bukky Jesse. ṣé gbogbo yín gbọ́ mi. ọ̀rọ̀ tó lórí ẹbí bá sọ nìkan náà lè. tó bá gbé bàbá ẹ̀ ti act ni àbúlórí burúkú Shittu ti act ṣé gbogbo ilé máa ṣẹlẹ̀ sí wa. ẹ sọ fún mi náà Àṣànà tún ní ẹfọ́ntì ó tún gbé bàbá Mohbad lọ sí court ó ní bàbá Mohbad ó tánìṣì ìméjì òun àyà máa kó wọn Nàìjíríà yìí o. àyà kó wọn. ọmọ kú sí ẹ lọ́wọ́ ìwọ ni last person tó rí ọmọ wọn wá ń sọ̀rọ̀ àná gbé ṣẹlẹ̀ pé update kóòtù yẹn àmọ́ bàbá pamọ́ra òun àti Shittu jọ ń yọ lọ kóòtù Àṣànà sùn bàbá Mohbad sí kóòtù ó náà defame character wo ẹ bá mi bèrè lọ́wọ́ Àṣànà tí kú máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú lójijì ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé kí ló tún kù nú ayé ẹ̀ tó bá defame ẹ̀ ìwọ ló gbẹ̀yìn pẹ̀lú Mohbad sínú ilé apanimáyọ̀dà olórí burúkú àfòbòjagun junior colleague rí Paul Grace ànígbà tó tún charge bàbá Mohbad tó sùn wọn sí court Àṣànà sùn wọn a ti sọ pé kí bàbá ìgbẹ́gbèsè bàbá yóò ṣe nǹkan kan wọn wá ní Shittu ti lọ ṣe lẹ́yìn kí ló lọ ṣe lẹ́yìn tamọ̀ because tó bá ṣe nǹkan ni tó bá kanta sún Àṣànà níṣẹ́ ń gbọ́ mi Àṣànà ò ní ní ẹfọ́ntì kọ́ wá ní kémi sista Comfy Yomi àti bàbá Mohbad ká má dárúkọ Àṣànà mọ́ Àṣànà ò ní kúre mo wá fẹ́ sọ fún ẹ lẹ́nu even tí n bá ṣe ṣó fún ẹ bá mi cut bíbá ìkẹ́ bá mi mú dání Àṣànà wàá ṣe ẹ̀sìn ọ̀rọ̀ mi lè look stupid sí ẹ Àṣànà àṣírí ẹ̀ ò ní bò kí gbogbo ẹbí alọ́ba kan try láti bò ẹ́ láṣìírí kí gbogbo jọ́ọ̀jì Nàìjíríà kan try láti bò ẹ́ láṣìírí Àṣànà àdàbí tó wáyé pé ìgbà tí mo wá sínú justice mo wá make owó ni àbí mo wá ṣe fún selfish interest ara mi ṣùgbọ́n tí Ọlọ́run rí gbogbo akitiyan mi tó rí gbogbo backlash tí mo gbà lórí justice for Mohbad Àṣànà tí gbogbo ayé bá bù ẹ́ láṣìírí Ọlọ́run á tú ẹ láṣìírí èmi tí mò ń sọ bẹ́ẹ̀ ni tí àṣírí ò bá tú mo ti sọ fún gbogbo yín ẹ lọ kówó yín pamọ́ bàbá Mohbad ẹ bá ti ṣe DNA tán ẹ lọ sin ọmọ yín tẹ bá dẹ̀ fẹ́ lọ gba ọmọ yẹn ẹ lọ gbà náà kò kàn mí kò kàn ayé ṣùgbọ́n mi ń sọ fún yín kò sí bí ẹ ṣe lè bu àṣírí yẹn Àṣànà mo ti pe àdàbí lẹ́ni this is first of the month this is first of the month mo wá ń sọ fún ẹ lẹ́ni àyàfi tí Ọlọ́run ò bá sí o Àṣànà lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó dojú ìjà kọ mí mo gbọ́ tẹ̀yìn sọ pé èmi ò ń jàjà kó yọrí sí rere dey play ẹ lọ bèrè lọ́wọ́ Jápátá bí Jápátá náà ṣe bẹ̀rẹ̀ ní tí gbogbo ayé ní mò ń parọ́ Jápátá kò pẹ́ kò jìnnà ó dó èrò ẹ̀wọ̀n ní Ọlọ́run á jà fún mi àfi tí n bá sí lórí òótọ́ ṣùgbọ́n tí n bá wà lórí òótọ́ kí gbogbo yín gan support ìka Ọlọ́run á jà fún mi Àṣànà mo wá ń sọ fún ẹ lẹ́nu my silence means a lot Àṣànà I will not talk about this again but tí pé mo ò ní máa fún ẹ ní lámbà sórí the only time tí mo fi ní sọ̀rọ̀ mi fẹ́ máa sọ̀rọ̀ ẹ káwọn èèyàn wá máa kọ justice for Mohbad àbí kọ́ máa ní mò ń jà fún Mohbad no I'm done with justice for Mohbad and I'm done for good ṣùgbọ́n Àṣànà èmi ń sọ fún ẹ lẹ́nu kí gbogbo judge ayé kan tún mú tàwọn international kan náà fẹ́ bu àṣírí yẹn ò ní bò àfi tó bá epo wa àtàwà wàhálà wa ló máa bí
ló máa bí yín. Mo ti sọ fún gbogbo yín kẹ́ lọ gba lọ́ọ̀yà mi gan wọn lè fún yín justice. Critical thinkers àwọn lọ́ọ̀yà tẹ́ni kó kọwọ́ bẹ̀ wọ́n yẹn wọn lè gba justice fún yín. So I will advise everybody not to waste their money. DNA tó fẹ́ ṣe yẹn ẹ jẹ́ kó lọ ṣe either good or bad kò ń ṣọmọ wá. Ṣé ń gbọ́ mi? But mo kò fẹ́ sọ fún yín lẹ́ni being the 1st of October ṣe bẹ́ẹ̀ pé mo sọ́njọ́ yẹn ó dàbí gbogbo yẹn get. Nobody born of a woman can get you justice in that Nigeria. Ṣé gbọ́ mi ṣá? À ń gbọ́. Èèyàn kan kú VDM ló gbé ẹni tó kú yẹn ṣé wọ́n tí ẹni tó fẹ́ ta ilẹ̀ kan mo post fídíò yẹn ẹni tó fẹ́ ta ilẹ̀ tó ń gba 9 million lọ́wọ́ ẹ̀ tó wá pa within 48 hours wọ́n mú kílà yẹn jáde. Àwọn ọlọ́pàá ìlú yẹn kí ló ṣe wọ́n trace phone wọ́n trace transaction tó wà ní bank within 48 hours wọ́n mú ẹni tó pa bọ̀bọ́ yẹn jáde. Our carried away ni because of irọ́ tí àwọn family Mohbad ń pa fún gbogbo wa. Tí Nigeria police tó bá fẹ́ ṣiṣẹ́ Mohbad àti gba justice. Abẹ́ẹ̀gọ́ mi Mohbad àti gba justice intentionally for one reason best known to them, best known to Mohbad's family, best known to Mohbad, may so rest in peace. They just don't want to give us justice. So if it's about what you day, I will advise you for the uptime time. Don't waste your money any longer. Don't waste your money without even contributing money to a lawyer. Ọlọ́pàá ló máa fún wa ní justice ṣẹmọ́wáì. Ọlọ́pàá ló máa prosecute àwọn tó pa Mohbad. But ọlọ́pàá ló lè gbé ẹjọ́ lọ sí court. Tọ́lọ́pàá bá dẹ̀ ti gbé lọ. Tí ṣítú dẹ̀ mọ nǹkan tó jẹ́ kó ṣe. And you want to tell me you are waiting for that justice. I am telling you this from the place of truth, from the communication I made with someone big in Nigeria, which I don't want to mention. But anyone suffering leni, àdàbí tí n bá mú Ọlọ́run mi, mú Ọlọ́run. Ṣé rí olórí burúkú Ṣítù, bóyá tí wá sọ tòótọ́ fún bàbá Mohbad bàtà lọ bá ní o. Ipe a lè gba justice I don't know. Because Ṣítù àti sọ kọ́kọ́ fún bàbá Mohbad, wọ́n kàn milk wa ni. I am telling you. Ṣùgbọ́n mo wá sọ fún yín lẹ́ni, àdàbí tí n bá mú nǹkan kan mọ́ Ọlọ́run tí mò ń pè. Àdàbí tí n bá ní ẹbu àjítọ́lá, àdàbí tí n bá ní bàbá kan ní bàbá àbí kọ̀kọ̀. Ní àṣírí àṣàlà òní tú, mi ìfẹ́ mọ bó ṣe máa tú. Ṣùgbọ́n gbogbo yín ẹ kọ déètì ẹ̀ ní sílẹ̀ kẹ́ bá mi kọ̀ tiẹ̀. Tí àṣírí àṣàlà ò bá tú, ẹ pè mí ní bomb bastard. Àbí kọ́ tí mo sọ yìí. For the last time, George Tanimola, ò ní kúre. George Tanimola, ikú gbóná ló máa kú, wàá gbé gbogbo nǹkan tó ta rẹ̀ wàá gbé sẹ́n. Ò ní ṣoríire fún pé ní kí n má sọ̀rọ̀ ń pàṣẹ náà ikú ló máa kú. Ṣé mi jọ bàbá Mohbad lójú ẹ̀? Èmi jẹ́ tán fìdí lójú ẹ̀. Èmi jẹ́ tó wojú rere Nàìjíríà lójú yín. Ẹ ní kúre ẹ̀yin olórí burúkú. Ẹ wo ọmọ kan tó lọ sí Nàìjíríà. Ibi ló ń gbé. Lọ́yà ni níbí báyìí. Ó lọ sí Nàìjíríà. Ó lè ló wọnú ilé ẹ̀ ló pa. Wọ́n tún rí pa o. Ọmọ yẹn fò bọ́lẹ̀. Ó escape. Ìgbà tó mọ́ máa fò bọ́lẹ̀. Ó gbé dé hospital náà. Ìlú yìí criminal gan ẹni tó pààyàn kọ́ gbé dé hospital pé wọ́n yìnbọn fún ìlú yìí àkọ́kọ́ treat ẹ̀. Wọ́n waste life ọmọ ẹ̀yin olórí burúkú Tanimola irú orí yẹn sọ olóṣì ẹ lọ wo history Tanimola George Tanimola yẹn ẹ lọ wo history ẹ̀ dáadáa ẹ rí pé òun náà pọkọjá yé ni olórí burúkú àwọn àṣìta ní obìnrin aṣáná ò ní kúre kò ní dá fún gbogbo àwọn aláàánú ẹ̀ gbogbo àwọn alátìlẹyìn wọn á gbọ́mọ sí ni àdàbí tọ́lọ́hùn bá sí lókè aṣáná bomi dáadáa wọn ní kóbìnrin tó àtọrin kọkùnrin tó àtọrin ẹ jẹ́ ká wẹ́n tó máa lómi lẹ́yìn ju àwọn lọ màá sọ fún ẹ pé kò tí ì sí nínú history ayé yìí tí òkùnkùn ti ń borí ìmọ́lẹ̀ èmi ni máa borí ẹ èmi ni mo sọ bẹ́ẹ̀ bàbá lè ti mẹ́sàárẹ̀ hàn pẹ̀lú ẹ ṣùgbọ́n èmi máa borí ẹ ọkọ tilẹ̀ fún kò tẹ̀ ní audacity láti ní kémi dákẹ́ ẹ ní kúure gbogbo yín
ẹgbẹ́ wá sórí íńtánẹ́ẹ̀tì ní kí n dákẹ́ ikú gbóná lè máa kú George Tanimola ò ní ṣoríire ọkọ aṣọkúmọ ẹ lórí ọmọ aṣọkúmọ ẹ lórí àdàbí tó wáyé pé ọmọ ẹ lè kú kò ní kọ́ máa. gbogbo àwọn eléyìí náà Bukky Jesse kò ní jẹ́ kó lè lọ sékòó tí George yẹn bá lọ gbọ́ gbogbo ṣó yìí nǹkan gbogbo àwọn nǹkan báyìí ò ní jẹ́ kó lọ sékòó George yẹn lè petition bó ṣe wà ó ṣépè fáwọn ọmọ ẹ̀ lórí level lórí iṣẹ́ tó ń ṣe so gbogbo eléyìí ò ní jẹ́ kó dékòó tí ọba bá tiẹ̀ forí jì ẹ̀ àwọn tó ṣẹ̀ pọ̀ náà irú George yìí ṣé kò lè kọ petition against ẹni kò lè petition ẹni George Tanimola àbí kí ló pè. Yes, Tanimola. I will see you all. Bó ní Tanimola ló pè. Dọ́lọ́ ṣé irú George yìí ò lè petition ẹni ó dẹ̀ fẹ́ lo èkó. Ó ti sọ pé ẹni tó ń bá ṣe ó ní kó sùn. Ó lóun bọ̀ Naija. Ó sọ bẹ́ẹ̀ náà. Ó tiẹ̀ lè lọ Naija ń sọ ti apologize. Ó lè lọ Naija. Ó sọ pé court làwọn jọ máa lọ so. Tó tẹ̀ ti rẹ́dì. Ó ti rẹ́dì. Kóòtù ní Nàìjíríà tí ó bá tẹ̀ pé kóòtù tó yẹ pé wọ́n máa ń judge wọ́n máa ń wo evidence wọ́n máa follow evidence wọ́n á ṣe necessary things. Fídíò kan ni mo rí téèyàn kan tó ń rán èèyàn kan lẹ́wọ̀n tó kó mọ́ rógà tó lọ lo 20 years lẹ́wọ̀n lẹ́ṣẹ̀ tí ò mọ́ tí ò mẹsẹ̀ ó dẹ̀ lo 20 years nínú ẹ̀wọ̀n wọ́n ṣẹ̀ filẹ̀ ní January yìí. Èmi náà rí fídíò yẹn. Ìwọ náà rí fídíò yẹn. Mọ́rìnà ó lọ sí Àgídìgbò. Lágídìgbò ó lo 20 years lẹ́wọ̀n lọ́rọ̀ tí ò mọ̀ bíi pé kéèyàn wọ́n fún lówó ipe bíríkìlà ni wọ́n ní kó lọ ṣe burial bàbá ẹ̀ 20 years ago wọ́n ní kó lọ ṣe burial bàbá ẹ̀ bóyá dábẹ́kúta ó rí àwọn ọlọ́pàá tó ń kó wọn báyìí ìgbà tóun dẹ̀ owó tó wà lọ́wọ́ ẹ̀ náà fi rán lẹ́wọ̀n 50,000 ní 20 years ago ló ná wà lọ́wọ́ òun so bó ṣe kó mọ́ àwọn tí wọ́n ń kó nìyẹn wàláì tàláì wọ́n ní nígbà tó wá dé police station ó wá ní pé wọ́n ní kóun sọ pé 30,000 náà bá lọ́wọ́ òun àwọn ọlọ́pàá ti yọ 20,000 àwọn ọlọ́pàá ti yọ 20,000 òun wọ́n wá ní kóun accept wípé 30,000 náà bá lọ́wọ́ ẹ̀ kò accept o òun ló kó bá kò accept báyìí. Hello sir, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́ Yẹmí kò fẹ́ sọ nǹkan fún yín. Mo ń bọ̀. Hello. Mo ń gbọ́ yín. Story tí olórí ẹbí ń sọ lọ yẹn, ẹ ká san gbogbo ilé, mo kí everybody. Story tí olórí ẹbí ń sọ lọ yẹn, the same thing happened to me directly ní year 2005. Then ọjọ́ yẹn gangan ni mo bímọ. Mo wá ń lọ sí ilé wa láti lọ yọ̀ fún, mo ti pè wọ́n lórí fóònù náà, mo ti sọ fún wọn, mo wá lọ sí ilé wa láti lọ sọ fún wọn wípé mo bímọ. So bí mo yẹ dé street wa, àṣẹ wọn ń rèdì lọ́wọ́ bí wọ́n ṣe súnmọ́ mi nìyẹn kí n wọnú mọ́tò, mo bá ní wọnú mọ́tò fún kíni. Mo dẹ̀ jẹ́ ní táwọn èèyàn mọ̀ ládùúgbò gan, mo ní mi ò lè wọnú mọ́tò. Bí bọ̀bọ̀ kan ṣe bọ́lẹ̀ nínú àwọn ọlọ́pàá yẹn nìyẹn, ó ṣáà tì mí, èmi náà tì í, ó ṣáà dìjà rán tó. At the end of the day wọ́n fi handcuffs mi lọ́wọ́, wọ́n ní dọ́dọ́dọ́dọ́ kí n ṣáà wọnú mọ́tò. Èrò ti pọ̀, àwọn kan ṣáà dé bẹ́ẹ̀ tán jẹ́ tajọ wà ní street pé kí n tẹ̀lé wọn nǹkan kan, kò sí nǹkan kan. Mo ní kí n bá tẹ̀lé wọn. Ló bá di aláwùsá. Tí ò bá ń ṣe wípé mo mọ àwọn èèyàn, bóyá nǹkan tí ẹni yìí sọ náà bóyá kò bá ṣẹlẹ̀ sí mi, ló bá di aláwùsá. Adé aláwùsá, wọ́n ní kí n kọ statement. Mo kọ statement. Dádì mi tẹ̀lé mi débi, àbúrò mi náà wá bá ń bẹ̀. Mo kọ statement lọ́jọ́ tá à ń sọ ní aláwùsá police station. Ọlọ́run ló ní kí n ti fi fóònù mi kí n ti fi pe office. Then I was working with Insight Communication ní Ìkẹjà ní GRA. Ọlọ́run ló ní kí n ti fi fóònù mi kí n ti pe office. Mo pe executive client director nígbà yẹn, ìyẹn ló wá pe Alogin security pé kán lọ attend sí nǹkan tó ń ṣẹlẹ̀.
could you believe pé ńgbà tán fún mi ní ìwé pé kí n kọ statement mo kọ statement bọ̀bọ́ yẹn dẹ̀ gba statement yẹn ó dẹ̀ mú lọ fún DPO mú detaining order wípé kí DPO sign ẹ̀ DPO ní pẹ̀lú nǹkan tí bọ̀bọ́ yìí kọ sínú bíbà yìí bọ̀bọ́ yìí ò ṣẹ̀ṣẹ̀ kankan òun ò lè sign ẹ̀ ó ní irọ́ òun ò ní fi wálẹ̀ sẹ́ bọ̀bọ́ yẹn insist kò fi wálẹ̀ ọlọ́pàá yẹn claiming wípé mo ti bá wọn fa wàhálà tó ń lérí mọ́ mi gan even lẹ́yìn counter tí mo wà pé wọ́n á make sure pé òun fi ṣe ọlọ́pàá wọ́n mi 2005 ọ̀rọ̀ tí mo ń sọ yìí ní Aláwùsá police station kan náà ní Ìkẹjà yìí kò pẹ́ sígbà yẹn ní Alogin security patrol van náà dé àwọn tó dẹ̀ máa ń ṣiṣẹ́ bíi supervisor pẹ̀lú àwọn security agency yẹn wọ́n máa ń jẹ́ retired ọlọ́pàá nǹkan kan tani. So Incoming voice call from Amola Hesu Amole on Sim 2. Bẹ́ẹ̀ni yẹn ṣe dé ó kàn wá bá mi ní ẹ̀yìn counter bí tí mo wà ó ní kí ló ṣẹlẹ̀ mo dẹ̀ explain fún ẹni yẹn ló wọlé ló lọ bá DPO nígbà tí DPO máa jáde síta DPO ń wọ̀nù bọ̀bọ́ yẹn lójú wa tó ń sọ̀rọ̀ sí bọ̀bọ́ yẹn lójú wa pé òun ti sọ fún yín pé kò release boy yìí ti pẹ́ sórí nǹkan tó fẹ́ fà ní DNC tó bá máa gbaṣẹ́ lọ́wọ́ òun bó ṣe máa gbaṣẹ́ lọ́wọ́ òun ni anything tó bá ṣẹlẹ̀ nínú kéèsì yẹn òun ò ní interest wípé òun ò mọ nǹkan kan òun ti sọ fún yín pé kò release ẹ̀ láti over bí 3 hours lòun ti sọ fún yín pé òun ò mọ̀ pa ṣe wà ń bí gan the guy was ready láti rán mi lọ jẹ̀yà nǹkan tí mi ṣe tí ò bá ń ṣe wípé nítorí pé mo súnmọ́ wọn tó tún súnmọ́ wọn back then ní 2005 back then so ìgbà táwọn security dé tí supervisor Alogin security dé náà ní ìkànnà ẹni tó ní insight náà ló ní Alogin security ẹ ló sọ fún wọn pé no wípé he is one of our staff kìnìkan lọ ṣẹ̀ṣẹ̀ wà á apologize after they delayed me and they were not even ready to listen to me until káwọn tán mọ̀ra wọn dé so I can imagine when that tó lórí ẹbí ṣe ń sọ̀rọ̀ yẹn báyìí mo kàn mí rí bẹ́ẹ̀mi náà bá ṣe bóyá àwọn ọba ṣe máa fèmí náà lẹ́yìn sí ọba máa sọ pé mi náà ṣe lo 20 years níbẹ̀ àbí mo lo 21 years níbẹ̀ this life mo wà ní comment section látẹ̀ nǹkan bọ́ yẹ sọ story yẹn mo kàn wọ́n pé no this thing happened to me náà gbà kan tán náà ń kó rógà àníbọ̀bọ̀ yẹn bí eléṣù kọ́lọ̀ má jẹ́ kéèyàn ṣe mí. àmì ọlọ́run bí eléṣù ló ṣe ń insist sẹ́ àní DPO sọ fún pé òun lè detain bọ̀bọ̀ yìí pẹ̀lú kíní tí mo kọ yìí ó náà wọn lè detain mi pé mi ò ṣẹ̀ torí mo kọ́ síbẹ̀ ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ bímọ ni mo dẹ̀ ń lọ ilé mo fẹ́ lọ yọ̀ fáwọn parents mi ẹ̀ bá nǹkan kan lọ́wọ́ mi ẹ̀ bá anything ló kàn ní kí n wọnú dánfó mo dẹ̀ sọ fún mi pé mo ń lọ sọ́dọ̀ àwọn parents mi mo fẹ́ lọ yọ̀ fún wọn ni oníkòsí nǹkan tó kàn ẹ̀ kí n wọnú dánfó sẹ́. àbúdẹ̀ mísì nǹkan tó sọ yẹn ṣá. 2025 sà irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó ti fẹ́ ṣẹlẹ̀ sí mi rí ní year 2025 mo bímọ ni mo wá ń lọ sílé wa mo fẹ́ lọ yọ̀ fáwọn parents mi so mo ṣáà kò sí wọn lọ́wọ́ níbi tán ti ń raid lójúmọmọ ni kò ń ṣalẹ́ sà o. ojúmọmọ náà pàdé eléyìí náà. wọ́n ní dandan kí n wọnú dánfó mo ní kí ló ṣẹlẹ̀ mo ní mò ń lọ sílé wa ibi mo dàgbà sí ìyàwó mi bímọ ni mo fẹ́ wá yọ̀ fáwọn parents mi ó ní kò sí nǹkan tó kàn kí n wọnú dánfó mo ṣáà ní mi ò lè wọ dánfó bá ṣe sọ di dragging nìyẹn tó ń tì mí tèmi náà ń tì àwọn èèyàn ṣáà padà gádà èrò yẹn ṣáà padà pọ̀ tán fagídí fankọ́ọ̀bù sí mi lọ́wọ́ pé kí n wọnú dánfó kí ni mo ṣe tí mo fẹ́ fi wọnú dánfó dáàdi mi ṣáà padà débẹ̀ Haruna wọlé Haruna náà sì ń tẹ̀mọ́ mi lórí dáadáa ń gbà yẹn Haruna wọlé kí n má wọrí mo dẹ̀ wọlé in fact ó tún fi handcuff yẹn ṣe kà fún mi gan ìgbà yẹn mo mọ̀ pé handcuff ní adjustment ó adjust ẹ̀ débi pé kí n tó ká tó move ní Akíọdé di Aláwùsá mo fẹ́ kú pẹ̀lú handcuff yẹn lọ́jọ́ yẹn. ọwọ́ ẹ̀ máa wú ni. honestly so ìgbà tá a débẹ̀ wọ́n ní kí n kọ statement mo kọ statement ó lọ fi wọn DPO pẹ̀lú detaining order ó mú detaining order lọ so DPO wò DPO ní òun ò ní sign detaining order yẹn pé kó lọ release mi pẹ̀lú statement tí mo kọ pé kí ló ń fẹ́ fi detain mi fún pé òun ò lè detain mi DPO yẹn náà òun ò lè detain mi pẹ̀lú statement tí mo kọ yìí bọ̀bọ̀ yìí ó gbà náà ó náà wọ́n á fojú mi wọn màbò wọ́n á make sure pé òun rán mi lẹ́wọ̀n bẹ́ẹ̀ lèmi náà ṣáà ń fi inú bí ìkanra mo fi ń wò ó Ọlọ́run ló ní kí wọ́n tó gba fóònù mi pé mo ti pe ọ́fíìsì ibi tí mo ti ń ṣiṣẹ́ ń gbà yẹn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o then I was working directly with client service executive director òun ni mo pè ń gbà yẹn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ìyẹn wá pe Alogin torí ẹni tó ní company wa náà ló ní Alogin security pé kán lọ sálàwọ́sà police station pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ká ní kò ń ṣe pé àwọn yẹn wá ẹ ṣàbọ̀bọ̀ yìí ń wá gbogbo ọ̀nà tó ṣàfẹ́ fi detain mi until ìgbà táwọn Alogin security dé tán béèrè pé DPO dà tán wọ ọ́fíìsì DPO lọ tán lọ bá DPO sọ̀rọ̀ tí yẹn jáde ìyẹn wá ní ẹni tó mú mi wá dà wọ́n dárúkọ ẹ̀ ń yí ẹ̀ yẹn wọ́n á pè wá ó ní ṣe bóun ti sọ fún ẹ tí pé kò release bọ̀bọ̀ yìí
pé kó máa lọ torí ẹ̀ lòun ò ṣe sign detaining order pé nǹkan tójú ẹ bá rí nídìí ẹ̀ ó mọ who is who. This guy wrote a statement that is clean and clear. Òun dẹ̀ sọ fún yín pé òun ò lè detain ẹ̀ ó ṣàǹbá lérí. Now they have come for him. Anything tó bá ṣẹlẹ̀ kó fara mọ́. Kó tó di pé wọ́n ṣá bẹ̀rẹ̀ sí ní padà wá bẹ̀bẹ̀ tán bẹ̀ra wọn kó tó di pé wọ́n release mi. Ká ní kò ń ṣe pé mo mọ èèyàn sà. Bóyá àwọn ọ̀bá ṣẹ̀ṣẹ̀ máa release èmi náà sìn after bíi 20-21 years. Bó ṣe lérí mọ́ mi. Mo tún ṣe fún bàbá ẹ̀ yẹn 20 years ló lo 20. Wàhálà 2025 year 2025 lọ̀rọ̀ tí mo ń sọ yìí. Then I gave birth to my firstborn. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn ni mo ṣe wá sókè. Bẹ́ẹ̀ ni sà. Lo 20 years gbáko nínú ayé tó fẹ́ yẹ̀bá o. Ẹ̀rọ sà, nǹkan tí onílé sọ yìí ló yẹ kémi náà rántí sí nǹkan tó ṣẹlẹ̀ lójú mi ní Òṣòdì. Ọlọ́run yẹ kí ọrin àrìnfẹsẹ̀ sí ń jọ sí tá à ń sọ yìí. Máa ẹ̀ Black Maria ni bí wọ́n ti sẹ́ńtẹ́ǹsì gáà yẹn ni o, ó wà ní Black Maria báyìí. Káà bíi jíìpù kan dẹ̀ ń tẹ̀lé Black Maria yẹn lẹ́yìn báyìí. Ọdẹ náà gọ́yàn ní bus stop ọdẹ jù sínú Black Maria ọdẹ tí bọ́ ẹ̀kan bọ́lẹ̀ nínú Black Maria yẹn dẹ̀ wọnú jeep ó dẹ̀ ń pààrọ̀ aṣọ. Bí abiyẹ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn náà ti pẹ́ o ní bus stop Òṣòdì lórí bíríìjì Òṣòdì yẹn ni o ọgọ́ ọmúyàn ní bus stop báyìí ọdẹ jù sínú Black Maria. Ṣé irú ẹni yẹn náà ṣó ṣẹ̀ kò mọ ọkọ kò mọ iṣẹ́ ẹ̀sùn tẹ́ni yẹn gan ṣe bí ó pààyàn ni o wọn ò mọ irú ẹ̀sùn tí ẹni yẹn ṣe rárá. Ọdẹ náà gan bus stop. Àmọ́yé àwọn tó wà lẹ́wọ̀n bẹ́ẹ̀ wọ́n pọ̀ gan tó wà lẹ́wọ̀n bẹ́ẹ̀ tán mọ́ tán mẹ́sẹ̀ àwọn náà pọ̀ jù. Kọ́nà máa ṣọ́yàn. Nígbà mo gbọ́ sítórì bàbá yẹn ní àná wípé wọ́n fóun lówó kóun lọ òun ní ọkùnrin tó wà láàrin ọmọ bàbá ẹ̀ bíríkìlà dẹ̀ ló ń ṣe bíríkìlà ló ń ṣe wọ́n ní kó lọ ṣe bẹ́ríà yẹn ní Abẹ́òkúta níbi ilé bàbá ẹ̀ wọ́n dẹ̀ àwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n dẹ̀ dáwó fún pé kó lọ fi ṣe as a bricklayer ó dẹ̀ bá bẹ́ẹ̀ lọ lo 20 years lẹ́wọ̀n wọ́n dẹ̀ kó máwọn èrò wọ́n wá ní kó sọ pé 30,000 lówó tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ ẹ wo 20 years ago kọ́ bá 50,000 lọ́wọ́ èèyàn náà bí ẹni pé wọ́n bá 500,000 ní ìsinyìí ni àbí báwo ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà 20 years ago èlò ní 50,000 ní ìsìn included of èlò ní 50,000 ní 20 years ago bí pé kán bá 500,000 lọ́wọ́ èèyàn náà ni. Yes 205 ni mo mean o 2005 ṣé 2025 mo pè ní that was 20 years ago 2005. Okay 57,000 okay Jack Olúṣọlá ní 57,000 naira ni wọ́n ṣàbá lọ́wọ́ ẹ̀ so wọ́n wá ní ọlọ́pàá wá ní kó sọ pé 30,000 lọ́ba lọ́wọ́ ó ní òun wá wò pé báwo owó tó ń kó dání ṣé kí ni kò ń lọ sọ fáwọn olówó nígbà tẹ wá bá a dúró owó yẹn lọ́wọ́ tẹ wá ní kó ń sọ pé 30,000 bóun ṣe dàgbà tó yìí ìbínú yẹn wàláhì wọ́n dẹ̀ kó lọ sí court wọ́n dẹ̀ link kéèsì ẹ̀ mọ́ àwọn armed robbery wọ́n dẹ̀ link kéèsì ẹ̀ mọ́ wọ́n dẹ̀ kó wọn pọ̀ mọ́ armed robbery wọ́n dẹ̀ kó wọn lọ court wọ́n dẹ̀ nìkan lọ jù wọ́n sẹ́wọ̀n. Nàìjíríà ti ṣé Bukky Jesse tó wá fẹ́ lọ Nàìjíríà tó ní ẹjọ́ ni ṣé wọ́n máa rí Nàìjíríà ti jẹ́ pé wọn kì í béèrè evidence kan tó ṣèdájọ́ ibi ó bá mọ̀yàn dé náà ṣe máa dájọ́ fún ẹ ṣé mo parọ́ ni ní Nàìjíríà wọn kì í béèrè judge go ní béèrè evidence because ẹ wo orú portable tó ọmú lọ ẹ̀wọ̀n yẹn ń sìn ẹ bọ́ yẹn rán lẹ́wọ̀n ká tẹ̀ sọ pé mo support kọ́ńtì ẹ̀ jẹ́ kí yẹn lọ ẹ̀wọ̀n ẹ wo portable yẹn ẹ bọ́ yẹn rán lẹ́wọ̀n ṣó yẹ kí ẹnìkan lo ẹsẹ̀ láti rányàn lẹ́wọ̀n ká tẹ̀ sọ pé mo bí ó ti dé ní bọ́dá láti mo bí ó ti dé ní. Débò wọ́n gbé lọ ẹ̀wọ̀n grant bail ẹ̀. fún ní bail condition until on the 19 àbí nǹkan tó bá tún wá sí court fún ní bail condition. Wọ́n fún bail àwọn deny bail ẹ̀ náà. Orí fídíò kan tó wọ́n tó post láàárọ̀ yìí tó pé 2026. Lọ́ọ̀kọ́ ni wọ́n ń follow ń bẹ̀ yẹn o lọ́ọ̀kọ́ náà fi tì mẹ́wọ̀n o kò ṣe lọ́ o ibi téèyàn mọ̀yàn dé náà fi rán lẹ́wọ̀n yẹn o jọ́ọ̀jì tó dẹ̀ deny bail ó mọ̀ọ́mọ̀ deny bail ni o wọ́n ti sọ nǹkan tó máa ṣe fún ni o. Yes sir, the reason why the judge deny his bail wọ́n no assault police officer kan female police officer
female police officer yẹn was not in court for the judge láti wo bóyá ọlọ́pàá yẹn wà okay àbí kò wà okay. Nǹkan tí judge yẹn sọ ni pé tóun ò bá rí ọlọ́pàá tó assault yẹn wípé ọlọ́pàá yẹn wà okay, òun ò ní fún ní bail condition kankan. So based on that ni wọ́n ṣe fún sir. Bó jẹ́ based on that no as well kò follow law bailable offence ni ẹ̀ṣẹ̀ tó ṣiṣẹ́. Èmi ò support Portable, mo fẹ́ kán lọ kọ́mọ yẹn lọ́gbọ́n, mo fẹ́ kó lọ kẹ́kọ̀ọ́. Ẹ rí pé tó bá dé sí àárẹ̀ abalẹ̀ ẹ̀wọ̀n tó lọ lálàkọ́kọ́ yẹn ẹ rí pé ńgbà tí Saheed Òṣùpá kọ́ lọ́gbọ́n ó learn ó behave well but òun yẹn mo tiẹ̀ fẹ́ kán lọ kọ́ lọ́gbọ́n correctional center ló ń pè bẹ̀ kán lọ correct brain ẹ̀ but notwithstanding wọn follow law tán fi gbé débi tó dé yẹn. Nàìjíríà ò lè follow law kan tó rán yàn lẹ́wọ̀n. Ìwọ Bukky Jesse ni mò ń bá ló jẹ́ kí n yà síbi tí mo yà o. Bukky Jesse ló jẹ́ kí n yà síbi tí mo yà tó sọ pé ẹni tó bá ní kéèsì pẹ̀lú ẹ̀ wọ́n á rán ẹlẹ́wọ̀n. Tí Nàìjíríà bá dùn máa rán ẹlẹ́wọ̀n wọ́n máa rán ẹlẹ́wọ̀n because àwọn evidence tó máa kó fún síwájú ẹ ìwọ go ní lè defend ẹ̀. Àwọn evidence tó máa kó síwájú ẹ báyìí ìwọ go ní lè defend ẹ̀. Nǹkan tẹ́mi kọ́ máa sọ fún ẹ nìyẹn. O ní lè defend ẹ̀ rárá. Wọ́n á rán ẹlẹ́wọ̀n ó ṣúọ̀. Tí Nàìjíríà bá dùn fa rán ẹlẹ́wọ̀n wọ́n máa rán ẹlẹ́wọ̀n. Ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà àbírọ̀ ni mò ń pa. Ẹ parọ́. Àwọn tá ń gbé Nàìjíríà ń dá yín lọ ẹ parọ́. Wo gbé Nàìjíríà. Lọ́dà láti. Ẹ rí show tí Oríyọmí ṣe tí mo send sí yẹn tó ó fẹ́ declare àbí show lọ́jọ́ Saturday tó ní kí mọ́tò kankan má gbá wọn tó ń lọ bẹ̀. Àmọ́ kan tó ṣe o. Àwọn tó ń lọ sí Liberty tó lọ stadium ṣé fìdí ni àbí Liberty tó ń lọ yẹn. Ó fẹ́ declare àbí show yẹn fún governor níjọ́ Saturday. So state government ní kó anybody tó bá ń lọ lọ́jọ́ Saturday wọn ò gbọ́dọ̀ gbé mọ́tò ọkàn ò gbọ́dọ̀ gbé. Kò gbọ́dọ̀ gbé ta ni. Ẹ play show ẹ̀ tí mi send sí. Ẹ ṣáwọn pé Oríyọmí fẹ́ lọ ó fẹ́ contest fún governor lọ́yọ̀ state náà. Ṣó fẹ́ contest tòótọ́ ni. Ó fẹ́ contest náà. Ó fẹ́ contest. Ó fẹ́ lọ declare admission ní ọjọ́ Saturday. So wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ gbé anybody tó máa ń lọ mí ìmọ̀kan tó máa yẹn ṣe o. Mo sọ Ọ̀yọ́ ìbàpá méjèèjì Ìbàdàn Green City àti Ìbàdàn Main City gbogbo yín pátápátá mo láǹfààní láti sọ fún yín wípé ọjọ́ Sátidé ọ̀yẹ́ o béèyàn bá fẹ́ ṣènáwó béèyàn ò bá yẹ Ọlọ́run bá ti yẹ ọjọ́ ìnáwó ọ̀yẹ́ béèyàn bá yẹ ọjọ́ ìnáwó tọ́lọ́run ò bá yẹ ọjọ́ ìnáwó yóò kò. Kudirat ṣé Accord Party ni Oríyọmí fẹ́ bá wọ gọ́vnọ̀? Yes, Accord. So Accord náà ni gọ́vnọ̀ Adeleke wà. No, Accord. Ó dà ipò ti di camp omi ti àwọn tí. Bẹ́ẹ̀ni Accord ló wà Bernard. Ó kò ní PDP ó lọ sí Accord. Ọjọ́ Sátidé ọmọkù ẹnìkan tí ò ní wá ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá tẹ́lẹ̀ ẹ jẹ́ á pàdé ní Liberty Stadium. Kódà àyè wà fún yín ẹ̀yin náà ti gbọ́rọ̀ èyí tó ń lọ ń tà. Mo ń fi àkókò ìsọfún yín pé ẹ lọ fọkàn balẹ̀. Ọlọ́run wọ́n sọ yín débẹ̀. Ẹ sáà dúró lẹ́gbẹ̀ẹ́ títì ẹ ṣẹ́wọ́ sí mọ́tò. Mọ́tò ó gbé yín. Bẹ́ẹ̀ bá rìn tó bá gbé yín díẹ̀ tí ó bá gbé yín débi tá à ń lọ gangan ẹ fẹsẹ̀ gbé ìyókù. Rẹ̀ ń tẹ́ bá rìn kì í ṣe irú ní ọjọ́ yẹn lèèyàn ní rẹ̀ ń téèyàn bá rìn. Téèyàn ọmọ rí téèyàn pàdé ń gbòòrò nígbà tá à ń lọ sọ̀kò ní Láràfá nígbà tá a dé Mùnà nìyẹn tá a wá lọ Muzdalifa. Ẹ̀yin ò lè dárìn débẹ̀ kódà bọ́ ọmọ náà bí ó ti ráwọn kan tí ó fèsì. Àbí bí ọjọ́ Yídì ta fẹ́ lọ kí léyá. Àbí ọjọ́ léyá ta fẹ́ lọ kí Yídì ẹ̀rí ìkàsòkòtò bá múra mọ́ ní àsìmí ọ̀tá sì sọ mo fẹ́ lọ gé ọmọ wá nínú igbó kí n fi dáná táàbì ṣe súná gì.
sì lóun fẹ́ lọ bíbi wá nínú igbó tóun yìí dáná tóun yìí ṣe súná ọmọ ni o wọ́n fẹ́ pé Ràmọ́nì bá mú ṣòkòtò oníṣòkòtò bá mú Ràmọ́nì ẹ dìde tán.